this morning, O Lord. Ìrànlọ́wọ́ la tún rí gbà láti dúró níwájú yín. We've received grace to stand in your presence. Ẹ̀dẹ̀ tí ń ru ọkàn wa sókè. And you've been stirring our hearts up. Àti ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. We have been having fellowship with each other. Nípa bẹ́ẹ̀, à ń ní ìdàpọ̀ pẹ̀lú wọ Jésù. Having fellowship with you, God. Torí ìdàpọ̀ tí a ń ṣe nínú ìmọ́lẹ̀ ni. Because it's a fellowship in light. Torí bẹ́ẹ̀ Bíbélì sọ pé ẹ̀jẹ̀ Jésù ọmọ rẹ̀ yóò wẹ̀ wá nù nínú Because ẹ̀ṣẹ̀ of gbogbo. this, the Bible said, the blood of your Son, Jesus Christ, will wash us So bó a clean tiẹ̀ from all ní sins. àdébù kankan. And if there is any blemish, Torí à ń rìn nínú ìmọ́lẹ̀. because we walk in A light, fi ayọ̀ darapọ̀ pẹ̀lú ara wa. we fellowship with each A fi other darapọ̀ pẹ̀lú wọ Ọlọ́run ẹlẹ́dàá. and fellowshipping with you, Ò ní God. ka ẹ̀ṣẹ̀ sẹ́nikẹ́ni lọ́rùn lára We wa. will not count sin against any Láàárọ̀ of nítorí us. bẹ́ẹ̀ yín ọ̀run ẹ sọ̀kalẹ̀ ẹ bá wa sọ̀rọ̀. This morning, we want the heavens to Jẹ́ join kọ̀rọ̀ us tí wàá dé láàárọ̀ yìí. and talk to us. Káfáyọ̀ padà lọlé. And let us return home Ní rejoicing. orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, I prayed. Ọlọ́run ó mọ want to ohun tí mò ń là kọjá tàbí tó ń ṣẹlẹ̀ sí mi. I want to conclude the topic. Lord, you know what is happening to me. Jọ̀wọ́ dìde kó ràn mí lọ́wọ́ kó ti ẹsẹ̀ bọ́. Please step in and help me. Ó mọ ohun tí mò ń là kọjá. You know what I'm going through. Ọlọ́run jọ̀wọ́ dìde kó ràn mí lọ́wọ́ kó fẹsẹ̀ sí ọ̀rọ̀. Please step in and help me. Jeremiah ló ń kégbe níwájú Ọlọ́run nínú àdúrà. Jeremiah prayed before God. Ó máa ń dé ìkóríta tí ọmọ ènìyàn máa ń rò pé bóyá Ọlọ́run ti gbàgbé òun. You get to a point you think God has forgotten you. Ìgbà míì àléébù tí a ní Sometimes the challenges we have, a máa ń fi àwọn ìṣòro wa tàbí àléébù wa máa fi ń díwọ̀n Ọlọ́run. and we compare God with what we are facing Ọlọ́run ò dé kí at a ń wò particular time. bí a ṣe ń wò. And his thoughts is different from our thoughts. Kì í ronú bá a ṣe ń ronú. His ways are different from our Kì í ways. ṣe ènìyàn bí ètè wa. He's not a man like us Tá máa fi nǹkan ara wé nǹkan ara. that should compare fleshy things with each Ẹ rí i pé other. nígbà tọ́lọ́run ń pe Jeremiah. When he called Jeremiah, Jeremiah ní àléébù ó lóun mọ̀rọ̀ sọ. Jeremiah had a blemish that he doesn't know how to speak. Ọlọ́run ní ìyẹn ò kàn òun. And God said he is not concerned, Ó lábà òun ṣiṣẹ́. that he will be his servant. Ó wá dé kòríta tí àwọn tọ́lọ́run rán sí wọn gbógun tì kódà wọ́n fẹ́ pa á. And at the point those he was ministering unto wanted to kill him. Ó dàbí pé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ò lérè. It was as if his ministry, Ó dàbí Won't pé have a ojú reward. kan ló dó sí pé kò tẹ̀síwájú. like his life was stagnant and was Bẹ́ẹ̀ not Ọlọ́run wá ń progressing. gbà níyànjú tí a ti ń wò bọ̀ yìí. And Ṣùgbọ́n God encouraged him. eléyìí tó ga jù bí tí mo bá ẹ̀kọ́ dé òun ni pé ó ní ọ̀rọ̀ mi ni kó jẹ́. And where we are currently said, it's my word. Jẹ́ kó ọ̀rọ̀ mi jẹ́ ayọ̀ rẹ. Let it be your joy Jẹ́ kó jẹ́ ẹnu dídùn rẹ. and heart delight. Tí ọ̀rọ̀ yẹn bá ti lè jẹ́ ayọ̀ rẹ tó jẹ́ ẹnu dídùn rẹ. If the word is your joy Má and heart gbàgbé delight, ògbúfọ̀ mi ni ọ́. you will be a spokesperson. Má gbàgbé ògbúfọ̀ mi ni ọ́, èmi ni mo yàn ọ́ ní ògbúfọ̀. Never forget that I've appointed you as my spokesperson. Lọ́sẹ̀ tó kọjá a ti wo Last week, díẹ̀ nínú àwọn àǹfààní tí a máa rí tí a bá kó ọ̀rọ̀ Ọlọ́run jẹ. consider the benefits of eating his word. A ò ní máa wò yẹn láàárọ̀ We yìí. won't consider that again this morning. Apá kejì ẹ̀ la fẹ́ wo ẹni bá kọ̀rọ̀ jẹ. The second part is what we are Ó considering. gbé ọ̀rọ̀ sínú. And when you eat his word Ó and máa have di it, ògbúfọ̀ Ọlọ́run. you become a spokesperson. Ìdí wo ni a fi yan Jeremiah tàbí tí a fi yàn wá ní ògbúfọ̀ rẹ̀ yẹn la ní ká wò díẹ̀ láàárọ̀ We yìí. want to consider why Jeremiah was considered, or why we are considered as a spokesperson. Ìdí wo la fi yàn wá ní ògbúfọ̀ rẹ̀ yẹn la fẹ́ wò láàárọ̀ yìí ní ṣókí kí a tó máa lọlé. Why are you a Ṣùgbọ́n ẹ spokesperson? má gbàgbé ohun tó bá ń là kọjá lónìí Olúwa bẹ́ di. But don't forget, whatever you are going through today, he will step into Ohun it. tí kò là kọjá Olúwa bẹ́ di. Whatever you are going through, he will step into Ẹ it. jẹ́ kí n fi àpẹẹrẹ kan again nínú ayé David I want to give kí n fi you gbà wá níyànjú an example kí n in tó máa lọ David's sí life abẹ́ ẹ̀kọ́ àárọ̀ yìí. before going to Àkórí ìwà yìí a gbọ́dọ̀ Today's kà topic. Jeremiah orí ìkẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ the theme for the ìkẹẹ̀ẹ́dógún topic is for Jeremiah New Living 15, Translation. verse 15.
torí a gbọ́dọ̀ kabi tí a ti mú ẹ̀kọ́. We need to read Jeremiah the orí team ìkẹẹ̀ẹ́dógún out. ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún ẹtì ẹ̀ka dé ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún 15, torí ẹsẹ̀ verse 16 yẹn gan ni mò ń lò lọ́wọ́lọ́wọ́. Olúwa, To Yes. 16. ìwọ mọ̀, rántí mi, bẹ̀ mí wò, kí o sì gbẹ̀san mi lára àwọn onínú inúbíni mi. Lónìí Olúwa bẹ̀ wọ́ wò. Today the Lord will visit you. Amen. Lórúkọ Jésù Olúwa dá sí ọ̀rọ̀ Today rẹ̀. the Lord will Amen. get to your matter. New Living Translation verse 15 and 16. Then I said, Yes. Lord, you know what is happening to me. You know what is happening to me. Please step in Please help me. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ láàárọ̀ yìí. Amen. and help me. Punish my persecutors. Bẹ́ẹ̀ni, ó ti verse 16. Yes. When I discover your words, Uh-huh. I devote them. Bẹ́ẹ̀ni, kò jẹ́. Ìgbà tí mo rí ọ̀rọ̀ God rẹ̀, is word. Nígbà tí a rí ọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ni, èmi sì jẹ wọ́n, mo jẹ wọ́n. ọ̀rọ̀ rẹ sì jẹ́ inú God, dídùn your mi. Ò jẹ́ kọ̀rọ̀ Ọlọ́run jẹ́ inú dídùn My rẹ. heart delights. Tó bá á kó ayọ̀ bá ọ. Let his word be your heart Amúnídùn delights. bá ọ. Bring you joy. Mo parí ẹ̀ níjẹ̀jọ́ mo ní iná ni o, Happiness. iná ni o, Says iná ni o. fire. Gbogbo ohun tó bá jẹ́ igi tọ́rọ̀ bá ti jáde lẹ́nu rẹ̀ yóò jó dànù pátápátá. Whatever evil will be burned down with the power Ọ̀rọ̀ of rẹ̀ á the mú ọ word. dàgbà sí, The word will make you grow. á mú ọ gbèrú sí. Make you Kódà expand mi ò you. sọ débẹ̀, á mú ọgbọ́n ju ọ̀tá lọ. I will make you wiser than the enemies. Nípa ọ̀rọ̀ yẹn ló máa tẹ ọ̀tá mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀ rẹ. And through that word you Ọlọ́run rí ọ níbi tó ń gbà kọjá o. He see you where you are in what you are going through. Ò jẹ́ kí n lo àpẹẹrẹ kan níbà lọ́dọ̀ bàbá David. An Nígbà example from ogun David. tí ó ń jà láti ọ̀dọ̀ bàbá rẹ̀ ọba tó wà lórí àga. And he was facing Bàbá the ńlá bàbá rẹ̀ challenges Saul. from King Saul. Tó jẹ́ pé tán bá sọ pé òjíṣẹ́ ńlá kan alábàáṣiṣẹ́pọ̀ tó dáa jù nínú ìjọba Dáfídì nínú ìjọba Saul Dáfídì ni. And David is the greatest servant in that Tán government. bá ní ẹni tó tẹríba lọ́pọ̀lọpọ̀ tó fi gbogbo ọkàn bá Saul ṣiṣẹ́ Dáfídì ni. Very humble and loyal. Ṣùgbọ́n ọba tó wà lórí ìtẹ́ ò mọ̀ bẹ́ẹ̀. But the king is not seeing those characteristics. Ẹ̀mí tó bàlẹ̀ ẹ̀mí ara ló bàlẹ̀ ọba tó wà lórí ìtẹ́. The power of lust fell upon him. Ẹ̀mí gbayì. Or pride. Ibi tó yẹ kọ́lọ́hún ti gba ògo ó fẹ́ máa gbayì. He wanted to take Ẹ̀mí God's ká glory. mọ̀ mí. That I should be known, well known. Òun ló gbé ìlara wọnú ọba tó wà lórí ìtẹ́. Brought anxiety. Ohun rere tó envy wà nínú into ayé him. David tó yẹ kó múlò. He couldn't benefit from the good things in David's life. Mo yà bàrà ẹ̀yin tí Ọlọ́run bá ti gbé Digressing. sí ipò. But the leaders, Bóyá nínú ìjọ. In the church. Ipò nínú ìjọ. any position Nínú in the ìdílé. church, in the family, Ẹ bá tún débi iṣẹ́ tí ara tẹ́ ń ṣiṣẹ́ kan fi yín sípò ńlá. or your position, your place of Bí work, àwọn kan wà lábẹ́ yín, ẹ and ṣọ́ra o. you have people, subordinates. Tẹ́ ẹ bá farabalẹ̀ dáadáa. If you are Ẹ rí patient ohun rere enough, tó wà nú àwọn tó ń bá yín ṣiṣẹ́, You àwọn see- akọni èèyàn. the good things in your Ẹ lè subordinates, múlò. and you'll be able to benefit from Tí ẹ it. tí ẹ bá tún ṣọ́ra, If you are not careful, ẹ rò pé ṣe ni wọ́n fẹ́ gbapò lọ́wọ́ yín. you will think they want to unseat you, Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe lára wọn, ẹ máa gbógun. and you start envying them, Tẹ́ ẹ bá and lẹ̀ waging tí war. gbógun tì wọ́n, And when you wage war against them, ara yín lẹ̀ ń bájà o. you're only waging war Ẹ against máa lọ lẹ̀ sí. yourself, because Kódà tó bá yà ẹ fi okùn síra yín lọ́rùn. you commit suicide. Ìbànújẹ́ á pa yín lọ́pọ̀lọpọ̀, ẹ kúkú ìbànújẹ́ tẹ́ ẹ bá ń You can tẹ̀síwájú die of pẹ̀lú ẹ. envy and sadness and grief. If you Ẹ ní continue. láyọ̀ lọ́jọ́ kan, kódà ẹ ya wèrè bíi ọba Sọ́ọ̀lù ti ya wèrè. Same way the King Saul was mad. You will die of suspicion and fear. Akuku ìfúnra àti Ẹ ṣe ìbẹ̀rù eléyìí tó sọ pé ìfúnra lóògùn àgbà. Ìfúnra yẹn ló máa pa ọ́ dànù. can die of suspicion. Wá ẹ̀yin náà mọ̀ bó ṣe báyé ọkùnrin yẹn jẹ́. You know Tó how bá ti rẹ́ nìkan tó kí David ẹnìyẹn dọ̀tá rẹ̀. the enemies of David Tó are bẹ́ẹ̀ his tó enemy, lu gbogbo ìdílé àlùfáà pa. and he killed the whole house Wọ́n of wọ aṣọ prophets. ẹ̀fọ́dù ó lu gbogbo wọn pa. Ó rò pé ọ̀tá ni The wọ́n. effort wearing prophets Ìṣètànkà béèrè láàrin pé were slaughtered by àwọn him. ìdílé yẹn ò tiẹ̀ ṣe lòdì sí Sọ́ọ̀lù rárá. And when we read the Bible, we discovered that the family never opposed his government. Olófòófó kan ló lọ bá wọn pé òun rí. Somebody went to Wọn ò tell sì him, gbàdúrà fún David.
wọn ò gbàdúrà fún ẹ lọ kábẹ wọn ò gbàdúrà that he fún. saw them, but they never prayed for David David. kan lọ ọbẹ̀ ó lébi ń pa òun. David went there and said wọ́n ní kò he was sóúnjẹ. hungry, wọ́n ní àkàrà àfihàn ló wà and they bẹ́ẹ̀. only had the shew bread tó jẹ́ pé àwọn àlùfáà nìkan ló ń jẹ. meant for the ẹ rí i pé ibi priests. tí ìrìn àjò David ọjọ́ yẹn dáa tó Jésù tọ́ka sí nígbà tó wá sáyé àbí kò tọ́ka sí. And for you to know that journey was approved by heavens, Jesus talked about it. David ní David said, bàbá yẹn wá dáhùn pé tó o bá ti yára rẹ sí mímọ́ and the man láti said, ọjọ́ mẹ́ta if you are purified tí o for fọwọ́ 3 kan days, ó ní àfún ọjẹ. you will be given. ó ní ojú ogun la wà àti ẹ̀rọ obìnrin nípò bí tí a ti We've ń been at the bọ̀. war front for the past 3 days. Bàbá wa bọ́nú ilé And the àkàrà man yẹn went inside wọ́n máa ń kó síbẹ̀ wọ́n tuntun láàárọ̀ yìí wọ́n á ṣẹ̀ṣẹ̀ bírèdì ẹ̀ wọ́n á tó síwájú Olúwa. and gave him the shew bread. Olúwa jẹ́ Olúwa gbóòórùn rẹ̀ ayé àyẹ̀ lẹ́nu pé bóyá Olúwa ló máa kó àkàrà jẹ. Bread presented before God's Iṣẹ́ ibi altar. tí ọ̀pọ̀lọpọ̀ yín ti máa ń ṣìnà nínú ṣọ́ọ̀ṣì rẹ̀ And some people ẹni Ọlọ́run òyìn náà go wò astray in the pé church. àwọn òjíṣẹ́ Ọlọ́run And lè God tọ́jú doesn't spend tó o money bá ti and you are tọ́jú taking wọn care wà á máa lọlẹ̀. of the people of God. When you don't take care of them, you go down. tó bá ti kákàrà yẹn síbẹ̀. And when they display the shew àárọ̀ bread, ọjọ́ kejì àwọn àlùfáà tó kó síbẹ̀ the second day, àwọn ló máa jẹ́. the priest that put it wọ́n á there tún will kó eat tuntun it. sí. And they put wọ́n wá a new kó yẹn one. lọ Ọlọ́run á gbóòórùn rẹ̀ báyìí. The tó bá ti gbóòórùn rẹ̀ sweet wọ́n á smelling kó lọ ẹ̀ máa jẹ. sacrifice. eléyìí máa ṣe kó kúrò yẹn unto ní God. Dáfídì dé. And when they took it from the ṣé ó altar, yẹ David ká came. kúrọ́? And the wọ́n sọ altar pé of kò light. sóúnjẹ ń bí There àbí is no bẹ́ẹ̀ food kọ́. here. olórí àlùfáà abẹ ní oúnjẹ wà. The high priest said, Wọ́n there àkàrà is, ìfihàn ni. but it's the shew bread. wọ́n fún Dáfídì ó jẹ. And David was given out ẹni of the pé shew kò bread. gbógun ti Sọ́ọ̀lù. The man Wọ́n ní never ṣé waged ìdáwà war ń bí? against Saul's government. wọ́n ní kò sí dà kankan. wọ́n náà fẹ́ dà. Is there a sword? tó jẹ́ pé ìwọ ló gbà lọ́wọ́ Gòláyàtì. Except the sword you took àbí kò from gbà lọ́wọ́ Goliath. Gòláyàtì. ó ní bàbá ìyẹn gan ló dáa jù láyé láti jagun Olúwa. And he gave him ẹ jọ̀ọ́ ta ló ní ìdà yẹn níwájú Ọlọ́run of ta ló ní. Goliath the Philistine. ta ló ní. David. And the Ta ló sword yẹ kó belongs lò ó? to David. David. ṣùgbọ́n torí bàbá rẹ̀ ó sọ̀rẹ́ńdà ẹ̀ wọ́n wá fi ṣe iwájú Olúwa kọ́lọ́hún máa gbóòórùn ìdà yẹn. David already surrendered the sword before Ọlọ́run dẹ̀ God. wàá pinnu pé ìdà rẹ̀ ni Dáfídì lọ mú nǹkan rẹ̀. And God gave him the sword onídà back. nẹ́gẹ́ ló dà jù wọ́n fi lé lọ́wọ́ And he dẹ̀ lọ. took the sword of Goliath the Philistine. olófòfó ṣòfófó. So someone went to spy ìgbà tó lófòfó ṣòfófó and tán. tell the king. wọ́n pe gbogbo ìdílé àlùfáà wà ń gbọ́ lórí àlùfáà And the whole family of kò the tó priest, jíṣẹ́ kan tó Ahimelech, dáa jù nílé rẹ̀ the ju priest. Dáfídì lọ. he told him that there is no other great servant in your ó lẹ́yìn house. gbogbo àlùfáà That ẹ David. ṣàánú mi ẹ jọ̀ọ́ orí ló ń fọ tán máa ṣàánú rẹ̀ wàhálà wo ló bá Sọ́ọ̀lù tán fẹ́ ṣàánú rẹ̀ jọ And Saul ìṣòro wo ló dé bá nílé ayé ẹ̀ tán fẹ́ ṣàánú rẹ̀ so ẹni bá ti ní lára was àgbà ìgbé craving for gbogbo help. ẹnìkan fẹ́ pa òun gbogbo ayé gbọ́dọ̀ wàá máa ṣáájú òun And ẹni when bá ti you wá ṣáájú envy, rẹ̀ kò ní nínú dúdú sí láyà you suspect agbógun tì í everybody. so bó ṣe ní ká pa wọn. And he killed the whole family of the prophets, of the priests. àwọn tó ní kó pa lọ́mọ Ísírẹ́lì wọn láwọn orí wọn ò gbé And the Israelites said they can't. kò sẹ́nìkan tó lè yọ̀dà lọ́mọ Ísírẹ́lì jagunjagun ẹ̀ kan ò lè yọ̀dà kó pa àlùfáà None could kill Àlejò. the priest. ara Édómù ló dìde was an Edomite. olórí gbà láti forí gbèpè orí tèmi ò ní forí gbèpè Doeg the Edomite that rose and bẹ́ẹ̀ killed. ló yọ̀dà tó pa 80 priests Ọba sì wí fún Dúrégì pé ìwọ yí padà kí o sì pa àwọn àlùfáà. Dúrégì ará Édómù sì yí padà ó sì kọlu àwọn àlùfáà. Ó sì palẹ̀ ọjọ́ náà 400 ènìyàn tí ń wọ aṣọ ọ̀gbẹ́ ìfòdù. 85 1 Samuel 22 verse 18. wọ́n wọ aṣọ ẹ̀fọ́dù àlùfáà torí pé ó ń ṣe lára ẹnìkan. He killed the priests because he was Instead of envious waiting to of tap David. the Ó yẹ good things in the life kó of gbà that man nínú ohun rere tó wà nínú tó wà ní ayé Dáfídì Dáfídì. máma jà ń tiẹ̀ o
Do not wage war. Ó bá jẹ́ pé iṣẹ́ Olúwa ló ń ṣe. If you are really doing the work of Tí God, olórí kan bá ń gbógun tì ọ́. the leader is waging war against you. Sing tọkàntọkàn. Serving, You will be going higher and higher. a máa lọ sókè. Kò sí ẹnìkan lábẹ́ ọ̀run tó lè mú ọ wálẹ̀. Nobody can pull you down. Àfẹnibá máa di okùn mọ́ra ẹ̀ lẹ́sẹ̀. Pé ẹnìkan á já ọ wálẹ̀. Kò ṣeé ṣe. Nobody can pull you Kò down. ṣeé ṣe. So ogun yẹn ni 1 Samuel chapter 23. Ogun tí wọ́n lé Dáfídì lọ. Mo fẹ́ pé. And they were waging war against Dáfídì David. wá ń sá. And David was Ẹ running. wá wò láti ẹsẹ̀ 19. Mo fẹ́ For his mú life. kékeré kan jáde. Nǹkan tó Ọlọ́run mọ tóun là kọjá. God knows what you are Olúwa going dìde yóò kọlu ọ̀tá rẹ̀ lórí. Amen. Your head. Bíbélì ń sọ̀rọ̀ ẹsẹ̀ àwọn ará síbìsì gòkè tọ̀ Sọ́ọ̀lù wá sí Yes. Gíbíà. The Sephites Àwọn went kan up ṣàánú to ẹ̀, Saul yes. at Gibeah wọ́n sì wí pé and Yes. said, ṣé Dáfídì ti fi ara rẹ̀ pamọ́ sọ́dọ̀ wa bẹ́ẹ̀ ni. Is not David hiding among us in the strongholds of Oresh? ní ibi tí ó tó sá pamọ́ sí ní igbó ní òkè Hikla On the hill of Ikla, tí ó wà ní ìhà gúúsù ti Jesmoni. south of Jeshmon. Ǹjẹ́ nísinsìnyí ọba Now, O king, sọ̀kalẹ̀ wá gẹ́gẹ́ bí gbogbo ìfẹ́ tí ó wà ní ọkàn rẹ come down whenever it pleases you to do so, láti sọ̀kalẹ̀ ipa tí àwa ní láti fi lé ọba lọ́wọ́. and we will be responsible for handing him over to the king. Sọ́ọ̀lù sì wí pé Saul replied, alábùkún fún lé ẹ̀yin nípa ti Olúwa The Lord bless you for your concern for me. nítorí pé ẹ̀yin ti káàánú fún mi. Ṣé o ti rédè tí mo ń lò bẹ́ẹ̀ ni? Can you see what I'm talking Àwọn about? yẹn ò fẹ́ kó pa wọ́n. Those ones never wanted Èso to ní yá ọ die. lò. You will not be an Amen. instrument of the devil. Wàá di ọ̀tá Ọlọ́run. You be an enemy of Tó God bá ti ń gbógun ti àwọn ènìyàn when Ọlọ́run. you wage war against the people of Nítorí pé God. òun bẹ́ nìkan jà ó dẹ̀ rí pé wọ́n ń kíra. Because- Wàá di ọ̀tá Ọlọ́run o. Somebody who is your enemy, who is your enemy's friend. Ọba kan kúkú ìyà torí ti bẹ́ẹ̀. A king Ọba that killed dáadáa. himself because of that. Mo ní ọba méjì kan tí mo fẹ́ràn. I have two kings that Mo I fẹ́ràn wọn like gan. in the Bible. Kì í ṣe àwọn nìkan ni mo fẹ́ràn, ó wà lára àwọn ọba tí mo fẹ́ràn. Ọba Àṣà, King Asa ọba Uzziah. and Uzziah. Wọ́n pọ̀ tí mo fẹ́ràn ṣùgbọ́n ọba Àṣà Amen. yẹn mo But tó that King fẹ́ràn ẹ̀ tó Asa- jẹ́ pé orúkọ rẹ̀ ní bí òrìṣà wo. And his name is to destroy idols. Àfọwọ́n àfi Josiah ọmọ gidi ọmọ gidi. Both King Asa and Ó Josiah. bí òrìṣà wo. They are destroyer Ẹ̀sìkáyà of idols. ọmọ ìyá gbogbo wọn ni. And Jehoshaphat, Hezekiah àwọn ọba dáadáa mo likewise. fẹ́ràn wọn Jehoshaphat mo ṣe ń dárúkọ wọn. likewise. Now nígbà tí ọba Àṣà bí òrìṣà wo After King Asa destroyed idols, ogun kan wá dìde sí. a war rose. Ogun yẹn ìgbà tí ò lówó tí ò lágbára ó gbàdúrà. When he doesn't have the financial strength, he prayed. Ẹ ṣọ́ra o ohun tí mo fi fẹ́ràn ẹ nìyẹn o. And be very careful. ìfẹ́ tí mo ní sí ni pé mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀. I learnt from him. So ojoojúmọ́ ni mo ń tẹríba. And I Kódà mo bow dẹ̀ down dúpẹ́ mi òkùnkùn lówó so mi ò dẹ̀ ní kankan tí mo lè fi gbéraga. So all the For time God mo máa and all ń the wúlẹ̀ time. níwájú Ọlọ́run torí owó ò lè ràn mí lọ́wọ́. that I have no power Uh-huh. in finances. Dípò tí a fi gba àdúrà Instead of him to ó pray, wá fi owó ránṣẹ́ sí àwọn ajagun ta. he sent finances to merchandise. Missionaries ọlọ́run wa Missionaries. wòlíì kan wá dìde wá lọ́ba ọba ibi ìlò wà tó gun Ethiopia dìde sí ọ. And the prophet came to him that you are Ó here kéré nígbà when yẹn. the Ethiopian war Ibi ìlò came. ti kú rẹ̀ pé ọlọ́run máa ń ran alágbára And he lọ́wọ́ prayed here àti aláìlágbára. That he helps the strong and the weak. A kò há ràn ọ́ lọ́wọ́. Why didn't you help? Ojú Olúwa ń káàkiri gbogbo The ayé. eyes of the Lord moved to and fro. Ó lóò ṣe rere nínú Lord. eléyìí. And you didn't do well in this you've Ó done. máa rógun ní máa rógun lórúkọ Jésù. And you will see war. Amen. Ó wá bínú sí wòlíì. And he was Tó ṣọ́ra rẹ̀ o angry ṣọ́ra at the rẹ̀ o prophet. ṣọ́ra rẹ̀ o. Be very Tẹ́kọ̀ọ́ bá careful. ti kàn ọ́. Ó bínú ǹjẹ́ ó máa yí ọ̀rọ̀ Ọlọ́run padà. When the word of God is going out, Ó sọ̀kòlù pásítọ̀ kò yí padà. get angry or Bó stone rọjọ́ the man ẹ̀mí of God, níbàjẹ́ kò yí padà. doesn't stop the word of God. Ìbàjẹ́ ènìyàn kí náà ní kò ṣe.
And you can't stop the word of ṣọ́ra God. rẹ ṣọ́ra rẹ Very careful. lórí ìtòkùtò rẹ wàá rí i pé mo bàjẹ́ nílẹ̀ yìí ara rẹ ló máa bàjẹ́ You are planning Ara rẹ to ló máa destroy wó. someone's image. tó o bá ti sọ̀kò lù When you throw òkò yẹn ń stones, bà wá bá ọ. and the stone is coming back in multiple A folds. simple elementary physics. One of the Newton's law, for every action, there is an equal and opposite reaction. Kó bá sọ̀kòlù gan-an báyìí. And you throw stones, Newton law of Against motion kọ́ wa the pé wall. òkò yẹn ń padà bọ̀ lọ́dọ̀ rẹ̀. and the stone will bounce back to you. Pé ó ń bọ̀ wá bá wọn. It's coming back to you. Abuké mi ẹ̀tẹ̀ rántí àtọ́ní búrẹ́dì. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Bó ṣe rí gẹ́lẹ́ Now nìyẹn. the hunchback man, So And the bẹ́ẹ̀ bread ló ní giver. ó bínú sí jíṣẹ́ Ọlọ́run. and he was Ibi tí mo fẹ́ lòun bẹ́ẹ̀ ni pé ó Angry tún wá ń gbógun at ti the àwọn prophets. ènìyàn Ọlọ́run. I was waging war against the people of God. Ọlọ́run wa ọmọdé ò dẹ̀ dá o. And God said, Ibi you tó ń bá ọ̀rọ̀ rẹ think lọ yìí you are good, èṣù fẹ́ jèrè rẹ. or you are Ọlọ́run wa tó about to be ṣàánú possessed by the rẹ. devil. You understand me? And Ó God wá helped fún ní him. ojújú kan ní ẹsẹ̀. And by Ó fún ní ojújú ní giving àyà. him Ẹnìkan injury. ara ẹni tí ó jẹ́ pé ìfun rẹ̀ kẹ̀. Tọ́lọ́run ṣe pé kí ìfun ẹ̀ kẹ̀. There are people that God Yéé calls ọ̀dà egbò oyè mi mo fi sí. scars on their lungs. But this Bẹ́ẹ̀ one ó was ti on his ní leg. owó. Because he was rich. He has become Ẹ rich. ṣọ́ra yín. God will bless you all. Amen. Blessed in Jesus' God name. will change your finances. Amen. Máa yí ipò yín God padà. will change your system of eating. Amen. But ẹ ṣọ́ra o. Ilé oúnjẹ yín padà. Ọlọ́run tó ń fúnni lóhun gbogbo láṣẹ But very kéde o. careful that God that gives Ọlọ́run wá lọ things dúró to de. use freely. God waiting. Ọlọ́run expect yẹ kó gbàdúrà Olúwa For him to gbogbo pray. dúdú That o. have scars Ṣàánú and mi injury o. on my leg. síbẹ̀ nínú àìsàn Help me. rẹ̀ ó Yes, kò it- wá olúwa Yet in his disease, he did not seek the Lord, bí kò ṣe àwọn oníṣègùn. but relied on the physician. Nínú ìṣòro tó ń ṣe ọ́, And ìjọ what you ń are wá facing, Olúwa. Are you seeking God's face? Àbóníṣègùn ló ń wá. Or you are going after Àbẹ̀wé ló ń doctors? dà. Àbáwọn tó máa ràn As- ọ́ lọ́wọ́ ló ń wá kiri. Or are you looking for helpers? Gbàdúrà kékeré fúnra rẹ̀ ń bẹ̀. Pray Lórí for ẹsẹ̀ rẹ̀. yourself or your feet. Nínú wàhálà yìí, Olúwa This ìwọ challenge- nìkan ló lè gbà mí. Only you, God, can save Ìyẹn lórí me. ẹsẹ̀ ní ìṣẹ́jú méjì. Ràn mí lọ́wọ́ o nínú wàhálà tí mò ń là kọjá. You are the only one that can deliver me. Dá sí ọ̀rọ̀ mi bàbá. I step into my matter, God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbà. Jesus' name I pray. Jókòó. And Wọ́n ti whatever kó kà mí láyà tó dijú ẹ̀ kó rọra I'm gbàdúrà facing. yìí. Ràn mí lọ́wọ́ kí n kọ́kọ́ máa wá sọ́dọ̀ help rẹ̀. me to always come to you, O Lord. Kéde dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé o mọ̀ sí. And thank you that you know Kí about n máa it. fọkàn balẹ̀ pé ogun yóò jù ọ́ lọ. Be patient enough that this Ogun challenge yóò is kọjá not more than agbára you. rẹ̀. It's not more than your power. Bó o bá fẹ́ rán èèyàn sí mi, wàá rán bó bí a ṣe dọ́tọ̀ ni wàá rán If you want dọ́tọ̀ to sí mi. send doctor to help Ìwọ lẹ́ni me, àkọ́kọ́ tó lè yanjú ọ̀rọ̀ and you ayé are mi. the first that can take care of my life. Ìrànlọ́wọ́ mi ò sí lọ́wọ́ My ènìyàn. help is not from any Ìrànlọ́wọ́ mi man. ò sí lọ́wọ́ dọ́kítọ̀. My help is not from Ìrànlọ́wọ́ mi ò sí doctors. lọ́wọ́ adáhunṣe. My help is not from Ìrànlọ́wọ́ any mi ò sí nínú physician. ewé. My help is not in the herbs. Ìwọ nìkan ní ìrànlọ́wọ́ mi. Only you, God, is my helper. Ràn mí lọ́wọ́ Olúwa. Help me, O Lord. Jẹ́ kí n lè dúró níwájú rẹ Let me be níwájú able to ogun gbogbo tó bá stand in your dìde sí mi. presence in any war waged against me. Ni mo gbàdúrà. Jesus' name. Jẹ́ láàárọ̀ yìí gbogbo àwọn tó ń wojú rẹ gidigidi fún This ìrànlọ́wọ́ morning, for all those tí looking ẹsẹ̀ bọ̀ ọ̀rọ̀ for ayé wọn. help, step into their Lórúkọ path. Jésù yà wọ́n lẹ́nu. Surprise them, O Lord. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus' name, I pray. So àwọn aráàlú yìí wọ́n ṣáájú ọba tó wà So lórí these people ìtẹ́. helped King Saul. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n ṣáájú ẹ̀? So what Wọ́n happened pinnu kó máa afterwards? fi Dáfídì lé lọ́wọ́. They determined to give, Wò ó. to hand David over to him. Akọrin yẹn ni màá ṣe fòyà o. And never be afraid of anything. ọlọ́run yóò tọ́ ẹ Guide you. wá gbé ibi ìkọ̀kọ̀ rẹ̀ ọlọ́run yóò tọ́ ọlọ́run
Read the story. ṣùgbọ́n jẹ́ kí n yọ ká. Let me read a part of it. ẹ bọ́ sí ẹsẹ̀ ìgbà tí àwọn aráàlú yẹn ti pinnu àti fi lé lọ́wọ́. When the people of Ziph Dáfídì ò sì mọ̀ pé wọ́n fẹ́ fi ń lé ọ̀tá lọ́wọ́. to hand him over so ibi tí Dáfídì dé lálejò was not àwọn aware. afẹ́tẹ̀ dọ̀tá ẹ̀. And the people there were already his enemy. ẹ wá wo bọ́lá òun ṣe dá sọ̀rọ̀ rẹ̀ 24 is talking. Verse 24. 1 Samuel 23, 24 1 Samuel 23. through 29. You are reading the Bible. wọ́n sì wí pé wọ́n sì dìde So they arose wọ́n sì ṣáájú Sọ́ọ̀lù lọ sí Sífì and went to Ziph ahead of àwọn aráàlú Saul. yẹn ló ń ṣáájú Sọ́ọ̀lù lọ o. ṣùgbọ́n It's the Dáfídì Ziphites àti àwọn ọmọkùnrin rẹ̀ against wà this. ní aginjù Móánì ní pẹ̀tẹ́lẹ̀ ní ìhà gúúsù ti Jẹ́símónì. In the Arabah, south of Jeshimon, Sọ́ọ̀lù àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ wá a. Saul and his men went to wọ́n seek wá him. wọ́n wá ìṣiṣi. They were wọ́n sì looking sọ for fún fly. Dáfídì bẹ́ẹ̀ni. And David was told. ó sì sọ̀kalẹ̀ wá sí ibi òkúta kan So he went down to the rock ó sì jókòó lé aginjù ti Móánì. in the wilderness of Moan and stayed. Sọ́ọ̀lù sì gbọ́ ó sì lépa Dáfídì lé aginjù Móánì. When Saul heard ibi tó that, jókòó sí ni Sọ́ọ̀lù ti ń lé bọ̀. he pursued David in the wilderness of Moan. Sọ́ọ̀lù sì rìn lé apá kan òkè kan. And Saul went on one side of the mountain. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lé apá kejì tí òkè o rí náà. bẹ́ẹ̀ yẹn ó kù díẹ̀ kọ́wọ́ tẹ̀ díẹ̀ là á máa kù ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ ọ́. You have been Amen. caught up with in Jesus' name. And David and his men on the other side of the mountain. Dáfídì sì yára láti sá kúrò níwájú Sọ́ọ̀lù And David made haste to get away for fear of Saul. nítorí pé Sọ́ọ̀lù àti àwọn ọmọkùnrin rẹ̀ ti rọ̀gbà yí Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ ká láti wọ́n mú ti wọn. yí ká ó kù díẹ̀ sẹ́ẹ̀ For, bíbélì ń for sọ̀rọ̀. Saul him. and his men were surrounding him and his men to capture them. ṣùgbọ́n òun ṣẹ́kan sì tọ̀ Sọ́ọ̀lù wá. lójijì ni ó wí pé Suddenly. But a messenger came to Saul saying, ìwọ yára kí o sì wá. Make haste and come. nítorí tí àwọn Fílístínì ti gbé ogun ti ilẹ̀ wa. For the Philistines have made a raid on the land. Sọ́ọ̀lù sì padà kúrò ní lílépa Dáfídì. So Saul returned by pursuing David. lójijì Ó sì lọ lépa láìrò àwọn tẹ́lẹ̀ Fílístínì. ogun èyí yóò ja ọ̀tá rẹ̀. And lójijì láìrò tẹ́lẹ̀ mo lógun èyí yóò ja ọ̀tá rẹ̀. went, and went against the Philistines. nítorí náà ni wọ́n sì ṣe ń pe ibẹ̀ náà ní Selahama Lekoti So they called the place the Rock of Escape. ní ìtumọ̀ rẹ̀ òkúta ìpínyà. ọlọ́run á fèpèyà sáàrin ìwà àtọ̀tá. God will separate you and your enemy. olúwa á fèpèyà sáàrin ìwà He àtọ̀tá. will separate you. ọlọ́run ti ṣe yẹn He has done this. ìyapa máa ti dé. Jésù ìyàpàdé lórí ìjọba ayé. Jésù ìyàpàdé lórí ìjọba àbànújẹ́. Jésù ìyàpàdé. láì ṣe kankan nípa rẹ̀. Without doing anything about it. láì ṣe kankan nípa Without doing rẹ̀. anything about ọ̀tá it. rẹ̀ yóò pẹ̀yìn dà. He turn his back. lórí ẹsẹ̀ rẹ̀ ìṣẹ́jú méjì. ìyapa ti dé sáàrin èmi àtọ̀tá. ìyapa ti dé sáàrin èmi From the àtẹ̀ṣẹ̀. enemy. ìyapa ti dé sáàrin èmi àtàìsàn. Power of sin. ìyapa dé sáàrin The power èmi of àti ikú sickness. òjijì. And ìyapa dé the sáàrin power of èmi àti untimely death. ikú Jésù pé ìyapa wá. The death of Jesus àjíǹde brought ti yé separation. ẹ̀yìn ọ̀tá mi padà. And resurrection turned his back. àjíǹde ti yé ẹ̀yìn ọ̀tá mi Resurrection padà. turned the enemy's back. ìyapa ti dé o. Separation between me and the ìyapa ti devil. dé o. We have been separated.
ní orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus' name. Gbogbo I àwọn tó ń pray. lépa rẹ lórúkọ Jésù kan pẹ̀yìn All dànù. those pursuing you, let them turn their back. Torí ikú Jésù kan yí ẹ̀yìn On the padà. death of Jesus, they should Olúwa turn ní their gbọ́ back. ìgbé wọn lórí rẹ. And they will not listen Ní orúkọ to Jésù their ni mo cry gbàdúrà. concerning you. In Jesus' name I prayed. Jókòó. Have your seat. So fọkànbalẹ̀. Máa bọ̀ lọ́dọ̀ Jésù olùgbàlà. Come to Ó mọ Jesus. tó ń là kọjá. He knows what you are going Ó through. mọ ogun tó dìde sí ọ. He knows the war that is waged Ó ti against fi you. ìpínyà, òkúta ìpínyà. Put a rock of Kí ni separation. mo pè é? Òkúta ìpínyà. The rock of separation. Òkúta ìpínyà. The rock of Jésù ní separation. àpáta náà. And Òun ló òkúta Jesus is the ìpínyà. rock of separation. Shout hallelujah. Hallelujah. Jẹ́ sáré fẹ́ ẹnu kan kókó tó wà níwájú mi gangan láàárọ̀ torí abẹ́ ẹ̀ ló wà. Ìgbà tó bá ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. When you eat his word, Ó di òkú fọ rẹ̀. Jeremiah. become a Mo mọ spokesperson. tó là kọjá. Jeremiah, I know what you are Kọ́rọ̀ mi going through. jẹ́. Eat Òkú my fọ mi word. ní ọ́. You are my spokesperson. That's verse 16 of Jeremiah chapter 15. Ń la kàlẹ́ ẹ̀kan. Ẹ̀ka síta kan gbọ́. Jeremiah 15 verse nígbà tí 16. a rí ọ̀rọ̀ rẹ Mo rí ọ̀rọ̀ rẹ̀. èmi sì jẹ wọ́n Àwé kà The ó. word our friend Mo and I tẹnu mọ́ heard them. níjẹ̀jọ́ ẹ̀ kà ó. Ẹ̀yin tí ẹ wà Read the word. lórí WhatsApp. For all those on WhatsApp, Ẹ sọ fáwọn ọ̀dọ́ kan fi yín sí WhatsApp GCLG Youth. tell the youth to have Tàbí you on Àwọn ọ̀dọ́ náà ló ṣe WhatsApp. méjèèjì síbẹ̀. Wọ́n pè kan ní Pastor Owóẹ̀yẹ embraces you. We have Wọ́n two pè kan ní groups GCLG Youth. on WhatsApp. To the glory of God. On the glory of Matthew God. Dàpọ̀ Matthew Akínwùmí every All of blessed our day. brothers always send Agbe síbẹ̀ ẹsẹ̀ bíbélì tí ẹ máa kà. the Lọ́jọ́ Bible kan chapter láti January gbà tí mo ti ní ká máa ka read bíbélì yẹn. Ló for ti a ń gbé particular síbẹ̀. day. A ní kà á ní send the summary of what you have read. and he has been sending it Send your since January question láti January lójoojúmọ́. Every Kùnà day. lọ́jọ́ kan and has not failed láti ràn yín lọ́wọ́ kẹ́ka on a bíbélì particular fún day àdìyà. to help us in reading Tèmi the ti wà ń Bible. bẹ̀ bá mi ò tí ì ṣí o. Today's own is So there. ẹ̀ka. Read the Mo Bible. tẹnumọ́ díẹ̀ níjẹ̀jọ́. I Mo lébi ní emphasize mo ní kẹ́ ẹ̀ka. Mo lébi last náà week. ń kà á. That I read it also. Mo lébi náà ń kà á. Kódà mo sọ fún yín mo ní ẹ̀ẹ̀kejì ni mò ń kà á I lọ told lọ́dún you mo that dẹ̀ this máa is the kà á tán. second time this year Mo máa and kà á tán. Kódà I kékeré ló kù. soon finish reading it. Kékeré ló kù. Ìjẹ́jọba yẹn mò ń sọ fún yín. Mo ti ka Agari. Maybe last week Mo that ti I've read the prophet mo ti ka Haggai. wòlíì Sakaraya. Mo ti Prophet Tìgbèkúndé. Zechariah. Àti Tìgbèkúndé. We are back from Wẹ́sà exile. ló kù kí n kà tán. Tó ń bá ti ka Wẹ́sà And after Ezra, Malachi in the Old Testament. Báwa reading ka Malachi. Malachi in the Old Ìtàn Testament tí wọ́n wá pa lẹ́yìn ìgbèkùn ni wọ́n kọ Króníkà kìíní àti Króníkà kejì. Mo And- parí Old Testament. the post-exile chapters. Torí àwọn First tó ti Chronicle gbèkùn lẹ́nu àwọn ń ka ìtàn and ìdílé Second ìdílé Chronicle. ìdílé màá ṣe wàá lọ ka ìtàn ìdílé Júdà. is Ìdílé those that ìdílé came back ìdílé. from exile Àparí Old that Testament. wrote the first and second chronicles of the Bible. New Testament mo ti dé And New Testament ìwé Júdà. and the book of Jude. Tó ti mọ̀ pé New Testament ti fẹ́ tán bẹ́ẹ̀ yẹn. You know, I'm almost exhausted. Bádẹ̀ mo máa parí ẹ̀ kó tó dùn October mo ṣe ń bá a lọ yẹn. And the way I'm going, Àtó bẹ̀rẹ̀. I finish it Mo second ṣe pé mo time ti rìtáyà o. by September, Àtó bẹ̀rẹ̀ o. October, and I start over again. Tó kà á You read it. kò jẹ́. Jeremiah Ọlọ́run kò jẹ́. The man said, he Ọlọ́run found ní it. òkú fọ́nrán and ate o. Ó them. mọ̀ pé mo pè ọ́ lókun fọ́ ni. Don't you know I called my spokesperson? Ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lórí láàárọ̀ yìí. And that's what I'm discussing this. Ìdí wo farabalẹ̀ gbọ́ mi o mo fẹ́ bá ọ sọ̀rọ̀ ìwọ lọ rán mi sí òwò I'm gágágágá ni wọ́n rán sent mi to sí you láàárọ̀ yìí. this Kókó morning. àkọ́kọ́ lábẹ́. Why are you a spokesperson? Abíọ́ ayà ọ sọ́tọ̀ fún ìfẹ́ rẹ̀ kókó àkọ́kọ́ tí You mo are fẹ́ wò. born and separated for his will. Abíọ́ ayà ọ sọ́tọ̀ fún ìfẹ́ rẹ̀. You are born and separated for his will. A ti yàn ọ́ He has chosen a ti yàn ọ́ gẹ́gẹ́ Ọlọ́run ní ètò mímọ́ fún ọ kí a tó bí ọ kó tó rí appointed, ọjọ́ and he has only plans for you before you saw the light. kó o tó wá sáyé Before you are born, káwọn tó bí ọ before you are born, lọ́lọ́run lètò fún ọ. God has a plan for Kí n tó you. máa ka Bíbélì Before I read the scriptures, mi ò mọ̀ bóyá mo ti sọ́la mo ka I don't know if I have told you, àkọlé kan lọ́sẹ̀ yìí I ó read mú mi lọ́kàn gan ó mú mi lọ́kàn gan an article this week. kódà mo ṣíà ẹ̀ pẹ̀lú díẹ̀ nú àwọn ọmọ mi. I shared with Ó some ní of my ẹ̀tẹ̀júmọ́ children.
ntọ́lọ̀ ní kẹ́ wá ṣe láyé. And focus Bẹ̀mú bọ́lọ̀. on what God. Ó ní oríṣi èèyàn mẹ́ta ló wà láyé. That there are 3 different kinds of people Ó láwọn kan living. àbí wọn sáyé wọ́n bá ti délé ayé. That some were born into the world. Kàwé They Wọ́n á kọ́ṣẹ́. get educated wọ́n á máa torí iṣẹ́ or kan bọ́ sí learn kejì. an Bí wọ́n bá apprentice, ti rówó wọ́n á máa lé owó lọ. change jobs, Wọ́n á lé owó wọ́n á léṣẹ́ wọ́n á lé gbogbo nǹkan lọ. Tọ́ bá dẹ̀ ti ṣe yẹn achieve things wọ́n á in the fẹ̀yìn world. sí wọ́n á sì kú. and they retire And and die. Ó láwọn yẹn wáyé ṣá. That they came without a purpose. Ó nípa kejì. And the second Ó people láwọn yẹn ṣìnà. are those that are misguided. Ó láwọn yẹn náà tó wáyé. That they came Ó ní nǹkan míì ni wọ́n fàyè wọn ṣe. and devoted Tó yẹ kán fàyè wọn ṣe their wọ́n fi lives ṣe. to the wrong Àwọn thing. àkọ́kọ́ yẹn rover ni wọ́n. Tó bá ti first kọ́ pé ones ọjà tẹ́tà nbí kan. only wọ́n ti lọ roam bẹ́ẹ̀. Wọ́n sọ pé bẹ́ẹ̀ lé. around the world. Àfòmọ́ ni wọ́n máa fò kiri. And they move around. Ṣùgbọ́n àwọn kan But wọ́n some- ṣìnà. They chose the wrong purpose. Wọ́n sọ àwọn kẹta. And Ó ní the ibi third kẹta yìí. people. Ó ní kì í ṣe torí owó. And this third Kì set í of ṣe people torí orúkọ. is not because Kì í of ṣe torí ipò ọlá. finance, Ṣùgbọ́n name, ibi tí wọ́n ti ní ayọ̀. but where Tí they wọ́n ti derive ní àlàáfíà. Tí joy, wọ́n mọ̀ peace, pé ètò Ọlọ́run rèé. and they know this Wọ́n is ní ó God's lè má plan. tètè gbèrú o. That it Ó might lè not má mú blossom orúkọ wá o. on time, Ó lè má mú pọ̀ ọlá wá o. or bring name on Ó time, ní ṣùgbọ́n wọ́n fàyè wọn tì í. but they devoted their lives to it. Ó láwọn yẹn ló wáyé. And those are those that really Èwo ló máa mú níbẹ̀? came Mo to the world. èdè òyìnbó ló fi sọ òun ṣe àwọn pé tó ń bá ti sọ Yorùbá mi ò lè gbéde jáde. Tó bá jẹ́ òyìnbó tó sọ ni mò ń kóòtù báyìí màá máa kóòtù ẹ̀ gidi bó ṣe kóòtù ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń lo the word for today ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ mo ti kà. For those that Bóyá read ìjẹta the gan-an word ni. for today is Bẹ́ẹ̀ there. Èmi ò ní wáyé ṣá. I will not just exist. Ọlọ́run ló mú ọ sínú church pé kó o má wáyé ṣá. God brought you Kó o má ṣìnà. into this gathering Kó o má wáyé so àfòmọ́. that Kó o má dẹ̀ you ṣìnà. will not live Àwọn yẹn mo fẹ́ bá without sọ̀rọ̀ a láàárọ̀. purpose or lose focus. Kí ẹ tó wáyé. Before Kán you tó are bí yín born láti inú ìyá yín. to this Ọlọ́run world, ní ètò nǹkan tẹ́ ẹ máa fàyè yín ṣe. God has a plan for your life. Ẹ ò sì lè mọ̀ And you can't know tí ẹ it bá gba Jésù. until Ẹ ò lè mọ̀ you accept Jesus tí ẹ Christ. bá ka Bíbélì kẹ́ dúró lábẹ́ You ẹ̀kọ́. can't know it Ẹ ò until lè you mọ̀. read the scriptures. Ẹ ò lè mọ̀ You tí can't ẹ know bá it farabalẹ̀ níwájú Olúwa. without being patient before God. Ẹlòmíín mọ̀ Some know tó sọ it, pé màá máa ṣe tó bá yá. but Màá suspend máa ṣe tó bá yá. Títí living a fi in kú. it Àwọn yẹn ò wáyé wọ́n sọnù. until they die. They are lost. Jeremiah Jeremiah, ní kékeré. from childhood, Jeremiah orí kẹ́ni. Jeremiah chapter 1, Ẹsẹ̀ ìkarùn-ún tẹ́ ẹ bá rí the Five. message agbèdè mi jáde. the message version of the Bible. Tẹ́ ẹ bá rí the message agbèdè mi jáde. Jeremiah. kí èmi kí ó tó dán ọ ní inú Before I Go shaped to you in the womb, Eh? before I shaped you in the womb, Yes. èmi ti mọ̀ ọ́ I knew all about you. Ta ló mú láìka Psalm 139? Ẹ̀yin mélòó ló mọ̀ yìí pé Ọlọ́run mọ̀ yín kán tó lóyún yín? How many of you know He knows you Ìgbà tó ń before? lóyún yín, ǹjẹ́ ta ló mọ̀ pọ́lọ́run mọ̀ tí ò jẹ́ kóyún mi ṣẹ́? That you know God knows you Tẹ̀rí ẹ̀ bá pé back Olúwa ò jẹ́ before you are kóyún mi ṣẹ́. conceived. And they Ó allow mọ̀ you pọ́mọ to be gidi ló ń bọ̀ terminated. láyé. And knows Ó mọ̀ mí. He's a great child. Ó And mọ standing. àrà tó fi mí dà. You know me, and you know the wonders that will happen in my life. Jésù Olúwa wa. In Jesus' name, I pray. Jerry, you're coming to the world. Tó o bá ti add, if you don't add value, tó bá jẹ́ pé ṣe ló wáyé, o kọ́lé, o gbowó, o jẹun. If you're o coming mu, to this o world, kú, o wáyé, but is you to must add live value to the world. For yourself, Ayé ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kan ayé Don't àwọn be ẹlòmíì existed. kó tó lọ níbí. you must add Tó value o to bá ti others. add value to, tó o bá tú ayé ṣe, kó o fi ayé sílẹ̀ ju bó o ṣe bá o wáyé. If you don't leave the world around you better than how you Thank you met very it, much. You must live
your environment better than you met it. People in your environment, you must leave them better than you meet them. You must draw people up. Gbọ́dọ̀ gbé O àwọn gbọ́dọ̀ ènìyàn sókè. ayé ẹ gbọ́dọ̀ fọwọ́ kan àwọn ẹlòmíì tí tó bá wáyé tó fọwọ́ kan ayé àwọn Your life ẹlòmíì must wáyé. touch others. Without Sí touching rere others, pàápàá sí ètò ìgbàlà. you never lived. Especially to the way of salvation. If you go to the history of those who discover, particularly in the West, who discover Lọ many sí things, ìtàn many things that àwọn tí add value to our technology, wọ́n ṣe either ìwádìí engineering or anything. Majority ìmọ̀ ẹ̀rọ. of them have a touch of God. àwọn tó pọ̀ jù nínú Padà, wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìfọwọ́tọ́ wọn lórí ìgbàlà. Ọlọ́run. You are saved. Even the first set of people to land on the moon, Àwọn tó kọ́kọ́ The lọ Apollo sí 11. ojú wọ́n ṣe land on the moon báyìí. òṣùpá. Wọ́n ka Genesis chapter 1 verse 1 láti ojú òṣùpá wọ́n relay ẹ̀. Wọ́n ṣe celebrate ẹ̀ lọ́dún yìí. The Because Apollos ọdún yìí ló pé 50 years. celebrated it. Tí Amẹ́ríkà dójú òṣùpá. Wọ́n celebrate ẹ̀ mo 50 jókòó. years of arriving in Mo the ká mi ò ráyè watch back mo jókòó ti orí internet mo bẹ̀rẹ̀ sí ń kà. I read Bọ́n ṣe land báyìí náà ní àtètè kọ́ ṣe. and immediately Ọlọ́run landed dá. in the moon. Said in the beginning, Wọ́n forí balẹ̀. God created a heaven jọ́sìn. and a heart. Wọ́n ní you created the worship. sun, you created the moon, and this is Dá the moon. oòrùn àti Ah, òṣùpá. Ọlọ́run ṣeun. And they gave glory Ọlọ́run ṣeun. unto God. Pé a kàn ń wo òṣùpá lókè. Pé èmi náà ni mo dójú òṣùpá yìí, Yeah, òṣùpá tó yeah. dáre. On the Forí balẹ̀ moon. báyìí wọ́n jọ́sìn. And they gave glory unto God. Àwọn báyìí ni wọ́n fẹ́ kó lọ sọ́hun kó ẹni tó fẹsẹ̀ tẹ́bẹ̀ ìyẹn ò kán. Ó rìn ìrìn àjò yẹn pé Ọlọ́run ló dábì yìí. Mo dẹ̀ rí pé They òun went lọ ni. on the journey that God created here. Ẹ bá àkẹ́rù yín kẹ́ máa lọ sójú òṣùpá yín ló mú. And you can now pack your Kẹ́ ẹ̀ tó lọ luggage bá bẹ̀ jẹ́. and go there. Olúwa ràn mí lọ́wọ́ mi ò ní wáyé God sí. help me. I won't just exist in space. Jésù Olúwa wa. In Jesus' name. I Before pray. you saw the light of the day, Ká tó rí tí ẹ ìmọ́lẹ̀ rí àwọn ọmọ tí ẹ bí òwúrọ̀. lọ́mọ The tí wọn children ò bá ti ṣe ìkẹ́tọ́ lọ́hùn bá fẹ́ kán ṣe láyé ẹ ò lè gbádùn wọn. we have, except they are in the In the mainstream center of God's will. of God's will. Tẹ́ ẹ bá tì We wọ́n won't tì enjoy wọ́n them. tí wọ́n jáde kó òun ètò ń tọ́lọ́hún kọ lórí orúkọ We wọn. push them out from God's Ìgbà tí ìyà ẹ bá ń purpose jẹ wọ́n. for them. Ẹ máa jọ pín níbẹ̀ kì í ṣèpè o. When they suffer for Kì í it, ṣèpè rárá. we share from it. Ṣèpè rárá torí wrong signal wrong messages náà máa send sílé. And when the challenges arrives, share the troubles. Fọkàn rẹ balẹ̀ Be patient. kí ló ṣe délé ayé How were you born? tó o mọ̀ Do you know it? tó o mọ̀ Do you know it? kí ló ṣe bímọ tó o mọ̀ How did you give ó birth? lọ́mọ ni. Do you know it? Bẹ́ẹ̀ ẹ ti lọ́mọ báyìí ẹ̀yin ló lọ́mọ ẹ lọ́mọ Now you are parents. ẹ lọ́mọ ẹ máa tì wọ́n bó ṣe wù. You want to direct them to the world. Èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ That happens. tí bàbá mi bá ráyè tì mí bó ṣe fẹ́ If my dad kò ní gbádùn mi and push me the way he kò ní wants, gbádùn mi láéláé he wouldn't have enjoyed ó dẹ̀ gbádùn mi kó tó kú. me because he did before he died. Tó bá jẹ́ pé wọ́n máa ń rẹ́yìn kéèyàn máa ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tó bá If jẹ́ it's pé ó ṣeé ṣe possible inú ẹ̀ á máa dùn to see, tó bá jẹ́ pé wọ́n máa ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn inú ẹ̀ á máa dùn pé òun dúpẹ́ ó tiẹ̀ ti dúpẹ́ kó tó lọ pé òun dúpẹ́ pé òun ṣì mí lọ́nà he gave thanks to God that he did not mislead me. pé òun dúpẹ́ pé òun ṣì mí He lọ́nà. gave thanks to God that he did not mislead me. Tó bá ti nígbà irúgbà ó dé lébi tí mo kọ́kọ́ rẹ̀ tó wo lébi tí mo The day he came to the first house, ó nílé I máa read dá o that. àṣẹ mi ò mọ nǹkan tó ń lọ he said, "This house is good. ó nílé lẹ́wà That this house ó is lónílé beautiful. olólùwà máa bùkún
that God will bless the landlord. Ilé dáadáa ni. That is a good house. Àṣẹ ọ̀fẹ́ tujọ́. I never knew he was going. Ó ní tíṣà ò lè kọ́rù ilé yìí láéláé. He said teacher can never build this kind of house. Never. Ó ní kí ni tíṣà fẹ́ ṣe láyé tó máa kọ́rù yìí. What will teacher do to build this kind of house? Mo ní tíṣà náà lè kọ́. He said teacher too can build it. Àjọjọ ń dà á síra. Gbẹ̀lú kúkú wá jáde. Ó ní wọ́n ti ṣàlàyé fóun. That he has been told Nǹkan tó kà. Pé ṣe ló fẹ́ fa yí ara ẹ̀ ṣòro. What you Pé ò lè studied. kọ́rù ilé yìí láéláé tó and you bá ń ṣiṣẹ́ wanted tó ń ṣe yìí. to waste your time, Pé man. ìwọ lòun bá sọ̀rọ̀. I'm talking to you. Pé padà sídìí ìwé tó kà. Go Kó back lọ máa fi to what you ṣiṣẹ́. study Tó o bá fi ṣiṣẹ́ ò lè and kọ́rù work ilé yìí. with it. And if you don't go Tí into mo bá that gbọ́ràn sí lẹ́nu profession, ńkọ́. you won't build this kind of house. Ilé tí mò ń gbé lónìí ṣé máa júwe léyìn fún ọ ní Kájọlà kò tó bọ́ ẹ̀sìkọ́tà mi. And the house cannot be compared with where I live today. Kí n gbọ́ràn sílẹ̀ ní ti ilé ara nìyẹn o. That's earthly house Yàtọ̀ sí àwọn ọmọ ẹ̀tọ́ lọ́hún kó lé from mi his children, sí inú mi dẹ́ ń dùn. and I'm rejoicing over them, Wọn ò yọ mí lẹ́nu náà. and they are not disturbing Àbórí pásítọ̀ mi nílò oko. me. Àbórí. Kẹ́mi ti ṣán lọ bí ẹyẹ. If I had gone into the world, Pásítọ̀ mi yẹn. Ìyá ẹ̀ ló jókòó yẹn. Òun gan mọ̀. a pastor at Òun gan Iloko, mọ̀. Ìyá ẹ̀ tó jókòó yẹn á ti kú. Kẹ́ bá ṣe pásítọ̀ mi. and the Torí mom would have died Olúwa láyé ara ẹ̀ ni. because he's a Lord on his own. Kí ni mo pè? A Lord. Wọ́n ẹ̀ kàn ìjọba ni ó pààlà ìjọba yìí. He's a government in the family. Kò kúkú ní sọ̀rọ̀. He won't talk, Tinú ẹ̀ ló máa ṣe. and he will carry out Kò ní his own gbí will. kò ní sọ nǹkan kan. Tinú ẹ̀ ló máa ṣe. He will not say anything. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fọwọ́ gan, But when God held ẹ̀yin onto náà ń him, gbádùn rẹ̀ báyìí. and you are enjoying him now, Àwẹ̀ má fàyè ẹ̀ ṣòfò. please do not waste your life. Wọ́n lè gbógun tì ọ́ They can wage war against lórí you ètò Ọlọ́run lórí ayé rẹ̀. because of the purpose of God upon your life. Ayé yín ò ní ṣòfò láyé. Your life will not be wasted in Jesus' name. Before you saw the light, ẹ wo ọmọ tí mo ń sọ láàrọ̀ tí mo ní mo fẹ́ràn. 1 Kings chapter 3, 1 Kings chapter 13, 1 Kings chapter 13. 1 Kings 13. Ọba ńlá, great king. ọba ńlá. Mi ò ní pé lọ́ba àwọn ọba torí Jésù lọ́ba àwọn ọba. Your Jesus is the King of Kings. Ọba ńlá ni láyé rẹ̀. Was a great king Àwọn on ọ̀run his own. júbà rẹ̀ kọ́ba ni. And the heavens Orí recognized him kẹtàlá that ìkíní is a àbọ̀wá king. ẹsẹ̀ kìíní sí kẹta. 1 Kings 13. sì kíyèsí And Kíyèsí. behold, ènìyàn ọlọ́run kan láti Júdà wá sí Bẹ́tẹ́lì nípa Bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ there came Olúwa. a man of God out of Judah by the word of the Lord to Yes. Bethel. Jeroboam dúró lẹ́bàá pẹpẹ láti fi túrà Yes. jóná. Jeroboam stood by the altar to burn incense. Ó sì kígbe sí pẹpẹ náà nípa ọ̀rọ̀ Olúwa. The man Yes. cried against the altar by the word of the Lord. Ìwọ Ó sì wí pé pẹpẹ Altar. pẹpẹ Altar. báyìí ni Olúwa wí. God says the Lord, The altar. Kíyèsí behold, a ó bí ọmọ kan ní ilé Dáfídì. a son shall be born of the house of, to the house of David, Josiah lé orúkọ rẹ̀. Josiah by name. Lórí rẹ̀ ni yóò ti fi àwọn àlùfáà ibi gíga wọn nì tí ń fi tùràrí jóná lórí rẹ̀ rúbọ. On you shall he offer the priest Ó ti of the tó high orí ibi places tí mo ń lọ who jìnnà. Thank you. burn incense on you. Ǹjẹ́ ìsọtẹ́lẹ̀ ṣe àbí kò ṣe? This prophecy came to Ìjà pass bí or ọmọ yẹn not. àbá àbí. Was the child Ọmọ born? ọdún mẹ́jọ ni nígbà tó jọba. He was 8 years old when he was made the king. Bàbá ńlá bí òrìṣà wo. Ohun And tó dánwò it ọba destroyed kan ò dánrú ẹ̀ wò all rí. idols. These things they Ó ṣe àjẹ ọ̀rẹ́ kọjá sẹ́nìkan ò ṣerú ẹ̀. celebrated the Passover, which no king Ó ṣe celebrated. òun ló ṣe boot tẹ́nìkan ò ṣe rí. Mo rẹ́rìn He lánàá. did tabernacle. Nígbà tálùfáà ni mẹ́ta ni ká máa kóra wọjọ lọ́dún. I laughed yesterday when the man of God said Mo we tiẹ̀ should mọ̀ bẹ́ẹ̀ gather ni díẹ̀ wà ń bẹ lára àwọn. 3 times Ẹ̀ ń kó máa ń sọ fún yín. in the Ẹ year. bá jáde ẹgbẹ́ kọ́. That when you go out, you listen to sermons. Mẹ́ta lọ́dún ni ẹ gbọ́dọ̀ máa kóra yín jọ. That you must gather 3 times. Ìgbà jíǹde, The time ìgbà of ìkórè Easter, àti ìgbà kérésì. Ṣùgbọ́n ẹ̀ẹ̀kan ní harvest orí and ẹ̀ẹ̀kan ní Christmas. akórajọpọ̀ báyìí ó fẹ́ ṣe fìlọ̀ bọ́n ṣe máa and we are gathered. yẹ̀yẹ́.
ń celebrate tabernacle tí wọn ò This ṣe guy ní láti celebrated tabernacle gbàyè Samuel. that was not Oh, celebrated Sherry. since the time of Samuel. Ẹ má gbàgbé o, ojú ogun ló kú sí o. He died at the war But front. he fulfilled his mission. Was fulfilled. Ó reunite, ó lọ Northern Kingdom, Samaria. Òrìṣà Jeroboamu níbi gbogbo ayé ti ń kọsẹ̀, ó wó mọ́lẹ̀. And destroyed the idol of Jeroboam, the son of Nebat. Nígbà tá àkókò tó, Ọlọ́run lu ọkàn ẹ̀ sókè. And God stirred Ètò mo fẹ́ lò nìyẹn o, up his mo jù máa lò kan heart. sí. Ọlọ́run ṣáná sí lẹ́nu. He ignited. Àwọn ẹsẹ̀ Spirit. ìjọsìn rẹ̀ yẹn. Nígbà tákòókò kíkún orí ọ̀fẹ́ tó, And Ọlọ́run fi ọmọ rẹ̀ time hàn of náà. fulfillment of Àwé grace. tó bá ti ń gbẹ̀kọ́, tọ́rọ̀ bá ti ń wọnú ayé When the rẹ̀, word kò comes wọnú ayé rẹ̀ to lásán. life, it's not coming Ọlọ́run to ló ń it lu in ọkàn vain. rẹ̀ sókè. God is only Ọlọ́run á stirring tanná sí up ọkàn your rẹ̀ heart, pé kò gbé igniting nǹkan ṣe your báyìí. heart to Lọ do ṣe o, something. that's your ministry. And Tó bá ti that's dédé ṣàánú your kẹ́nẹ́ ministry. kan tí kẹ́nẹ́ kan ń dùn ọ́ lọ́kàn pé ó yẹ kékeré dáa jù báyìí. when You have a mission there. I was telling when you my are seeing mom, weakness in something, bí a ti ń sọ̀rọ̀ nù lé ni, I told a kàn sọ̀rọ̀ láàrin, mo máa ń dáwàdà my gan. wife and I, Àwàdà tí mo dá débẹ̀ mo sọ lójú yín, mo ní, o lajú ẹ̀ dáadáa. I was telling her that Orí fine boy yẹn. you open your eyes very well to see Mo ṣàwọn pé mo fine ṣá. an handsome, Tó bá tiẹ̀ ní bàtà mi tó ń dán gan nígbà yẹn, inú ẹ̀ á máa dùn. and you'll be happy seeing my shiny shoe Wà á rí shirt mi tó máa neat gan. and my neat shirt. Olóòwò mi, ó láàánú mi máa ń ṣeun. She said Tọ̀rọ̀ ti jáde nìyẹn. Bọ́ọ̀n á jókòó báyìí pé, she just ọkùnrin kan ló pitied máa wọnú àjàgà ilé yìí. that a woman will Tó enter máa into kó this sábẹ́ ọkùnrin yìí. burden, Bóun ṣàánú obìnrin yẹn. that she was pitying Mo wá the ní sister. mínísírì ẹ̀ lọ́lọ́run fún ẹ̀ ń gbà yẹn tó. And I told her that God is only giving you Ṣé ẹ rí àánú mi tóun ṣe yẹn? the same way you are pitying Tó bá me, ti ń gbàdúrà fún ẹni tó máa ṣèyàwó Peter owó ẹ̀yẹ. and you Ara pray rẹ̀ ló ń ṣe kẹ́nẹ̀. for the person that will be my wife. You are So praying òun ló for wá ń ru yourself, àjàgà òun lónìí. and she's bearing the Ta ló burden. ń ru àjàgà òun lónìí? She's bearing the burden today. Ìjọ mi tún bá ti fẹ́ ṣe Paris dáadáa máa ní ṣàánú mi dáadáa o. I tell her to take care of me very Mo well. ti ẹ̀ dédé kan tí mo já tó já mọ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Màá ní tú mi ṣe o, tú mi ṣe o. To make me look good. Ìjọ mi màá ní fowó tú mi ṣe o, fowó tú mi ṣe o. Spend on me. Ẹjọ́ ṣóbìnrin ló ń fowó tú ọkùnrin ìjà bọ̀. Shout hallelujah. Hallelujah. So tí area kan bá ń dédé ń dùn ẹ́ lọ́kàn. Whenever something Tó o rí is, pé nǹkan ò lọ dáadáa níbẹ̀. Cause it Tó o pains fẹ́ your kó lọ heart. dáadáa níbẹ̀. I want to Pray tell you- about it. That may be your ministry. you pray about it, and it might be God's Ọlọ́run ló ń mission for you. ṣáná sí ọ lẹ́mìí. God is only igniting your spirit. Isaiah 44 Isaiah 44. verse 28. Mo á fẹ́ lo èdè kan ní Ezra chapter 1 tí mo máa fi wú ẹsẹ̀ tí mo fẹ́ lò yìí. Isaiah 44 verse 28. tí ó wí ní ti Kírísì pé Ó wí ní tu Kírísì pé Cyrus, olùṣọ́ àgùntàn mi ni olùṣọ́ he is àgùntàn my mi ni. shepherd, yóò sì mú ruler. gbogbo ìfẹ́ mi ṣẹ He shall perform all my pleasure tí ó wí ní ti Jerúsálẹ́mù pé and How fulfill all my come? purpose. How Even come? saying of Jerusalem, Ẹ ṣe she shall again be built. 175 years kó tó di pé ìsọtẹ́lẹ̀ tí mo ká ẹ̀ máa ṣe wọn ò tí ì bí Jerusalem wò nígbà tásẹ̀ àti kékeré pé a ó wò. Jerusalem has not been destroyed Mo ní olùṣọ́ àgùntàn when kan Isaiah prophesied. tó máa bá mi kọ́ tẹ́ḿpìlì. And he prophesied that as a prophet Kírúsì ni that we build the kò mọ̀ temple. mí Cyrus, kò mọ̀ mí. he doesn't know Tẹ́ bá me. fẹ́ kà dáadáa ẹ lọ sí chapter 45. Kò mọ̀ mí. You read more in chapter 45 Kò mọ̀ mí. of Isaiah. Wọ́n ẹ̀ ń sin Ọlọ́run nílé wọn. He doesn't know me. Kò mọ̀ They mí. don't serve God in their home Ṣùgbọ́n òun ni family. òjíṣẹ́ mi tí mo máa But he is my prophet. in Ezra chapter 1 tó bá ń sùn fọwọ́ kan rà rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́. Ezra yourself. chapter 1 èdè tí mo fẹ́ lò níwọ̀n mi. Ezra chapter You 1. are reading the Bible. Ezra chapter 1. ní ọdún ìkíní Kírísì ọba Pásíà Àwa adédè gbé lórí àga ọba. kí ọ̀rọ̀ Olúwa láti ẹnu Jeremáyà wá kí ó lè ṣẹ Bẹ́ẹ̀ni. Olúwa ru ẹ̀mí Kírísì ọba Pásíà Èdè tí mo fẹ́ lò sókè nìyẹn. God stirred up
the spirit. So the Lord The put Lord his stirred up Well, the spirit. Ew. The Lord stirred up the spirit of Stirred Cyrus. up the spirit. Ó fọnà sí lẹ́mìí, ó ṣáná sí láyà, ó ru ọkàn rẹ̀ sókè. Gbé dìde. He was stirred up by God. Dìde. Rise up. Má paná ẹ̀mí. Do not quench the fire of the Spirit. Má paná ẹ̀mí. Not quench the Spirit. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ẹ má paná ẹ̀mí. Not quench the Ẹ má Spirit. kẹgàn ìsọtẹ́lẹ̀. Do not Bọ́dọ̀ bá despise ti- prophecies. Kò dìgbà tó gbóhùn lálókè. Not until you hear Kò a dìgbà tó voice rí náà kan tó sọ̀kalẹ̀. or see a Kíní fire. kan á ru ọkàn rẹ sókè, á gún ọ lábẹ́rẹ́, Something will á mú ọ ignite lẹ́mìí. Ọkàn rẹ á máa your gbiná. soul. Ọkàn rẹ á máa gbiná lórí kíní yẹn. Ignite your Kíní ò soul gbọdọ̀ bàjẹ́. on Kíní a ò gbọdọ̀- particular matter. Ọlọ́run fẹ́ lò ọ́. Lọ ṣe. God Bí is gbogbo ayé bá ń calling bú you ọ níbẹ̀ máa ṣe saw lọ. that. You Wà á do gbèrè it. níbẹ̀. and you receive your Tó bá reward jẹ́lẹ̀ yìí there. ni gbogbo ayé sọ pé ìwọ nìkan ló ń gbà máa gbà. If you are called to sweep Kò máa this ní jẹ́ kán place, gbà o. continue Máa gbà. it. Continue doing it. You are called to touch life. You are called to influence the life of any Àpè ọ láti fọwọ́ tó ọ̀rọ̀ ló ayé máa àwọn jáde ènìyàn. sí ọ. And the word will come unto you. Máa bẹ Ọlọ́run tìrà pé èmi ò ní waste ìdànù Tell láyé. God that you not waste away. So gbogbo eléyìí tí mo sọ ẹ ti kó gbogbo point mi pọ̀. Bóyá ibi tán bí ọ̀ dá. Ìyẹn Maybe- báyìí wọ́n ń sin lọ́run nílé wọn. Like Cyrus, Bàbá I àjẹ́ don't kó lòlò. serve God. Bàbá ẹ̀ bá They mọ́ are lówó. home. Bàbá ẹ̀ bá mọ́ ní kankan. That might not be rich. Kò yí ètò Ọlọ́run padà. God Doesn't change the plan of God. purpose for you are ẹnìkan tó lè dí Ọlọ́run lọ́wọ́ kì í ṣèṣù ìwọ nìkan ló lè Only dí you Ọlọ́run can lọ́wọ́. stop His plan for your life. Ìwọ nìkan ló Only lè dí you Ọlọ́run lọ́wọ́. can impede. Torí o kò sẹ́ni tó máa fagbára mú ọ. Because nobody will take you on Ìwọ ló máa compulsion. pinnu pé mo máa ṣe. Ìwọ ló dẹ̀ máa ní mi ò ṣe. You must propose in your heart that you will do it. Akólòlò Was ní a stammerer. Jeremiah Jeremiah was a stammerer. kò ní túmọ̀ sọ́lọ́run. God is not bothered about that. Sí Kristi mò ń kà yìí. The Cyrus, Tẹ́ bá wo Isaiah 55 mo 45 mo sọ Isaiah bẹ́ẹ̀. 45, Ibi tá ń bí lé olórìṣà. was born in an idolatry Ó home. dẹ̀ pàṣẹ gbogbo ẹ̀ ló lé olúwa ẹ̀ lọ́kọ́. Oh, Òun lẹ ń kọ lórin orin Kristi lẹ ń kọ yẹn. You are singing the song of Ẹ̀kọ́ ìgbàlódé la Cyrus. gbé jáde níbẹ̀ tó dorin fún wa o. Ẹni òróró rẹ̀ ni mí. ó ti di ọwọ́ ọ̀tún mi mú. God's anointed servant. Bàbá Bàbá yóò yóò jẹ́ jẹ́gun orílẹ̀-èdè níwájú mi. Yóò tún àmúre ẹgbẹ́ àwọn ọba. Yóò fún mi ní ìṣúra àti ọ̀rọ̀. Ilẹ̀kùn ire kó máa sí níwájú mi. Èyí tí ẹ kì yóò lè ti. Ṣé ẹni tọ́lọ̀ bá fẹ́ kó o ṣe? What God Ẹgbọ́n mi has o. proposed for you Tó o to bá do, ti lógun òní lé Ọlọ́run sí ń bẹ̀. If you Ogun think á lé. there won't be challenges. Ẹgbẹ̀rún ogun kan ò lè díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. No amount of challenges can stop Èmi God. bọ̀bọ̀ mi ń jọ́sìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. We are worshiping God one of these days. Mo sọ pé ẹ̀ṣẹ̀ àpótí là ń kànú lé. Reading the Àkàdé book of Acts Acts. 27. Acts 27. Èdè kan tó ru mí lọ́kàn sókè. Particular verse of the Bible Èdè has yẹn stirred up my heart. ó ru mí lọ́kàn sókè láti chapter 22. From chapter no. 22. 27 yẹn náà ló wà. Nígbà tí ìjì ń 27. jà, ìjì yẹn ń jà láàrin ìjì yẹn. In the midst of the storm, Róòmù ló ń lọ o, ìjì yẹn ń jà, wọ́n ṣe bẹ̀rẹ̀ Paul báyìí. was on his way Bẹ̀rẹ̀ tó to dàbí Rome. kọ́kọ́ máa dànù. 14 days ni wọn ò fi jẹ́. Ọjọ́ mélòó ni mo pè? will be submerged in water. Èrù ń dànù gbogbo rẹ̀ fẹ́ yí pọ̀. They couldn't eat for 14 days. Ìgbà tó dàárín òru. They lost their props. And in the middle of Paul. the night, Cheer up. Ẹ rántí bàbá cheer up. Paul was called Mo to sọ fún cheer up. ìyàwó mi nígbà tá à ń kà. Mo ní bá a ṣe ń kà mo rántí bàbá cheer up. Bàbá ti lọ lé o. Man has gone to rest. Cheer up. Cheer up. Má jẹ́ kó kàn yín dàrú. Do not be troubled. Ewọ́ kò lè ṣaláì déwájú ta ni mo pé.
Caesar. You must appear before Caesar. Ìjì mẹ́ẹ̀ẹ́dógún ìbáàjà nú ọkọ̀ yìí. Matter the Ó máa lọ wàásù fún Késárì. you must preach in the presence of Ẹ Caesar. mọ̀ pé bàtà pé onímàámu náà lọ síwájú àwọn ọba àti ìjòyè. When Inú it was wàhálà ló déwájú àwọn ọba yẹn. It was Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ máa rò pé bóyá ṣe ló máa wọ agbádá lọ bẹ̀. that we get to the presence Náà lọ fún lówó. of kings. Yẹ̀yẹ́. We would have thought that it would be easy. Inú ìdè ló dọ̀dọ̀ Felix. He went in Ó kò lọ́dọ̀ chains Felix. to King Felix Ó dọ̀dọ̀ Festus. and King Ó kò lọ́dọ̀ Festus Festus. and King Agrippa. Ó dọ̀dọ̀ Agrippa. Agrippa ní àbátú ọ̀kalẹ̀. Agrippa said, "You will Bí o bá have ṣe kó o set ti fi loose ẹjọ́ rẹ lọ if you Késárì. have not appealed unto Caesar." Wọ́n ní ìrìnàjò Róòmù yá. Omi òkun níṣẹ́ wọ. Ò ní And the débẹ̀. journey to Ò Rome ní débẹ̀. Àní jẹ́ kó déwájú wanted to Késárì. stop him Ẹ from má getting gbàgbé. to Caesar. Ó ń lọ Jerúsálẹ́mù. Was on the way to Jerusalem. Wọ́n ní ẹni tó ní àmùrè yìí ṣe la máa lu a But máa he pa. that holds this girdle will Ó lóun be gan fẹ́ kú. Ó dé Jerúsálẹ́mù crucified. kan. But he said he was ready. He got to Jerusalem. Mo fi máa bẹ́ẹ̀ yàn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. Iṣẹ́ So- ìránṣẹ́ Jerúsálẹ́mù yẹn á dẹ́rù bà yín. Children of God, Ọlọ́run sáyìn rẹ̀. the ministration Ọ̀kẹ́rùkù in sọ̀rọ̀. Jerusalem Ó ní ẹjọ́ jẹ́ kí n bá wọn Stop. sọ̀rọ̀. Bí ìgbà tí Ìjẹ̀ṣà bá ní ilẹ̀ ò gbogbo Ìjẹ̀ṣà. and he spoke to them Wọ́n fẹ́ra balẹ̀. in their language. Kọ̀tún wá débi kan pé Ọlọ́run tàn mọ́lẹ̀ sí ọkàn òun. Ó ní He got màá to rán a sáwọn place- kẹfìrí pé irú ẹni bẹ́ẹ̀ kó kú. That God showed Sójà light ló gbé. upon his Ikọ̀ ọba heart. ni wọ́n fi gbé kú òun bẹ́ẹ̀. And he was taken in Gbígbé the táwọn ikọ̀ governor's ọba gbé lọ. convoy. Ogójì èèyàn kan ló máa kú. From there, and 40 people Wọ́n náà máa pa. gathered together that they will kill him. Nínú ìjì yẹn ni wọ́n ń gbé. Ọlọ́run wá ní. From that storm, Paul, o ti jẹ́rìí Apostle mi Paul, ní. you witnessed me in Jerusalem. Ó kú Róòmù tí mo mú ọ lọ bá. And you are going to Rome. Ó kárí ọmọ mi. Well done, my child. Kárí ọmọ. Well done. So iṣẹ́ tẹ̀ ń ṣe ní gbogbo ibi tẹ́ ẹ lọ nígbà mi àdàbẹ̀ ni pé ẹ̀rọ Walk kan. with Ẹlẹ́rìí God ni yín. Kí ni mo everywhere. pè You are yín? witnesses. Ẹ jẹ́rìí God, mi. witness Ṣé dáadáa o. and do it very well. Ìgbà tó wá dé inú ìjì yẹn. When you got Wọ́n kò lè ṣaláì. Kò ṣeé ṣe kó má to the déwájú waves of the ocean, you must get to Caesar. Sọ fúnra rẹ̀ kò lè ṣeé ṣe kí n má parí iṣẹ́ ìránṣẹ́ mi. I must Kò lè conclude ṣeé ṣe kí n this má parí ministry. iṣẹ́ ìránṣẹ́ mi. I Kò must lè ṣeé finish ṣe kí n this má kú race. ẹ̀ láyọ̀. I will be arrive fulfilled. safely. Mo I máa will parí ohun fulfill tọ́lọ́run ní kí n wá ṣe láyé. purpose in the mighty name of Mo máa Jesus. ṣàṣeyọrí lónú tọ́lọ́run I ní kí will n wá ṣe láyé. succeed on what He has sent me to do in the mighty name of Jesus. The devil likes it. In Jesus' name we pray. In Jesus' name we are praying. Sọ́sọ́kè mo lè má ṣẹ̀kọ́ púpọ̀ mi ò parí ẹ̀ máa bá mi nínú ẹ̀kọ́ mi. Mi ò ní conclude ṣàṣedà. Other sermons. Mi ò ní ṣàṣeyọwọ́ iṣẹ́ mi alérè mi ò ní nájà mẹ́ta mẹ́ra èmi ò ní pòfo nípa ẹ̀jẹ̀ Jésù tó kú tó jíǹde màá ṣàṣeyọrí ohun sọ mi ò ní ṣàṣedànù rárá mi ò ní ṣàṣeyọwọ́ iṣẹ́ mi alérè èmi nájà mẹ́ta mẹ́ra èmi ò ní pòfo nípa ẹ̀jẹ̀ Jésù tó kú tó jíǹde màá ṣàṣeyọrí ohun sọ mi ò ní Bẹ́ẹ̀ni ẹ bá ti dúpọ̀ ṣàṣeyọrí mi gbàdúrà fúnra. mi ò ní ṣàṣeyọwọ́ iṣẹ́ mi alérè mi ò ní nájà mẹ́ta mẹ́ra èmi ò ní pòfo nípa ẹ̀jẹ̀ Jésù tó kú tó jíǹde màá ṣàṣeyọrí ohun sọ. Èmi náà kúnlẹ̀ láyọ̀. Máa kúnlẹ̀ láyọ̀. Ṣàṣeyọrí máa ṣàṣeyọrí òun tẹnumọ́ máa ṣàṣeyọrí òun sọ máa ṣàṣeyọrí òun Ní orúkọ pariwo. Jésù ni mo gbàdúrà. Jesus' Amen. name we prayed. Ẹ rí i pé You can see
owó tí kírùsì máa fi kọ́lé wọ́n ti ṣètò. The resources Cyrus will spend. ó dẹ̀ kọ̀wé As ẹ kọ́lé provided. yẹn láti inú ìṣúra ọba. And they made a proclamation to build kírùsì kú àwọn kan dáṣẹ́ yẹn dúró. from the reservoir. wọ́n ṣíwèé And ìrántí. after his death, some stopped. wọ́n lẹ́nikẹ́ni tó Job. bá ní kó má kọ́lé olúwa yìí. And the wọ́n ní book of kírùsì ọba ti kọ̀wé. remembrance was written. wọ́n lẹ́nikẹ́ni tó was bá open. ti ní Darius ló sọ yẹn. ó ní Darius. ká yọ igi òpó tó gbélé rẹ̀. And whoever says this will not be fulfilled, ká sọ lérè di àtàn. the wood of his lintel should be removed. ọ̀tá ò lè dí mi lọ́wọ́ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. The enemy Ew. cannot stop me. Ew. The enemy cannot stop me. Ew. The enemy cannot stop me. àkọọ́lẹ̀ wà lórí ayé mi. There is a written àkọọ́lẹ̀ yẹn declaration gbọ́dọ̀ ṣẹ. ó upon my gbọ́dọ̀ life, ṣẹ. and it must be fulfilled. Jésù Olúwa wa. Amen. tó bá lógun tó dìde pé tó ọlọ́run ní ṣe mọ́ mi lára. Against wọ́n á yẹgi léèrè á di àtàn. agreement lórí ẹsẹ̀ náà ọdún abẹ lórúkọ of God's Jésù. plan. pé òun tọ́lọ́run ní fún mi láyé pé kò little of ní his ṣe. house will be removed. a ó yọgi léèrè. Become a dunghill. ilé rẹ̀ yóò di àtọ̀ sórí ilẹ̀. And the house will be I'm become a a dunghill. missionary. I have a purpose of coming here. Mi ò wá tayò láyé. Mi ò wá ṣeré mọdé Not here láyé. to play. Ọlọ́run lẹ́tò fún ayé mi. God has a plan for Ètò my yẹn life. yóò dẹ̀ ṣẹ. And that plan Ètò will yẹn yóò be ṣẹ mọ́ mi lára. fulfilled upon me. I'm here for a purpose. Ó ní ìdí tí mo fi wá sí ilé ayé. lórúkọ jésù ètò ọlọ́run gbọ́dọ̀ ṣẹ ètò ọlọ́run gbọ́dọ̀ ṣẹ lórí ayé mi ó gbọ́dọ̀ ṣẹ lórí àgbára mi ó gbọ́dọ̀ ṣẹ lórí gbogbo tó yí mi ká. Jésù Ètò ọlọ́run Olúwa gbọ́dọ̀ wa. ṣẹ. In Jesus' Máa jókòó name we orúkọ pray. Jésù lẹ́ẹ̀mẹ́ta. Call them Ìwọ up ìjì just tó ń three jà. times. Ìwọ wàhálà tó ń dé Wave. lọ́tún. Ètò ọlọ́run àṣẹwọ́n mi lára àdúrà lórúkọ Plan of Jésù. God will be fulfilled Kó upon gbà me. gbà. Listen, O ye waves. Àbí mi fi ayé fún ètò. Agbá Born ọkàn into mi this là world láti mú ètò for a ọlọ́run. purpose. Ìwọ ìjì. ọlọ́run You waves. gbọ́ Listen, tí mo bá turbulence. ohun tí ọlọ́run àlàyé nìkú ló máa ṣẹ Jesus. ọ̀tá ò lè ṣẹ tó gbọ́ ọ̀rọ̀ àpáàdé ò lè ṣẹ tọ́lọ́run ló máa ṣẹ mọ́ mi lára torí àbíbí sínú ètò ọlọ́run ó ti wà nínú àtọ́tẹ́lẹ̀ pé mo máa ṣe iṣẹ́ olúwa ìwọ ọ̀tá gbọ́ ohun tí ọlọ́run nìkú ló gbọ́dọ̀ ṣẹ o gbọ́dọ̀ wà wọlé ètò ọlọ́run lọ o gbọ́dọ̀ wọlé ètò ọlọ́run lọ o tọ́lọ́run nìkú ló gbọ́dọ̀ ní ìmúṣẹ o gbọ́dọ̀ ní ìmúṣẹ ọ̀tá ò lè dènà rẹ̀ èṣù ò lè dènà rẹ̀ gbogbo ọ̀rọ̀ àpáàdé ò lè dènà rẹ̀ ohun tí wọ́n Ètò ọlọ́run yóò ṣẹ lórúkọ Jésù yóò ṣẹ mọ́ Purpose ọ of lára. God shall be fulfilled Ètò upon ọlọ́run me. yóò ṣẹ mọ́ ọ lára The in the purpose name and of plan of God shall be fulfilled upon me. àkọọ́lẹ̀ ọlọ́run yóò ṣẹ. God's Nǹkan tó lọ́run pé proclamation gbogbo tó wáyé concerning kò ní yẹ. me fulfilled. Ó And kò what ní has yẹ. written concerning Àkọọ́lẹ̀ me, tó wà lórí ayé nothing will rẹ̀. change In it. the name of In Jesus. the mighty name of Jesus. Nothing will change his proclamation concerning my life. In the mighty name of Jesus. gbogbo ò ní yẹ ọ̀tá ò lè yẹ èṣù ò lè Ní yẹ. orúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. Yóò kó jẹ́ kí n sáré fẹnu kan kí Have your n máa seats. lọ lé. Let me highlight the points. Inú òwe tálẹ́ǹtì lẹ fi máa mọ̀ pé a ò dá ẹnikẹ́ni lófo. From the proverb of talent, Tó o it's bá found ti rí that gbàlà, Jésù ní nobody kò is gbà ó. created empty. Kọ́kọ́ sọ pé mo dé Olúwa láti ṣe First ìfẹ́. accept Jesus that you are Yọ̀ǹda ara rẹ. called to do his Tó o will. bá yọ̀ǹda ara rẹ, o lè mọ́nú Ọlọ́run. Surrender Wà á yourself. kàn máa fẹsẹ̀ gbá títì káàkiri. Without surrendering yourself, you can't know his Wà á plan. àwọn tó nù kiri ò lè rí, ò lè rí, ò lè rí. Wonder- Ire rẹ ò sí lórí títì, Lost kò sí lọ́wọ́ èèyàn, items and you won't find it. kò sí lórí títì, It's not with anyone. kò sí lọ́wọ́ èèyàn kankan. Ọmọ yẹn ti kọ́, ire tèmi, bolówà. olúwa ló wà. Bó bá máa lógo, bolówà. Bòmí yóò yọ ọ̀tọ̀ ọ̀rọ̀ mi àṣeṣe alára fún mi. Kó o gba Jésù ní Accept Jesus. àbí gbogbo wa lólórí burúkú. We are all born Ṣùgbọ́n empty. Ọlọ́run ní lọ́kàn kò ṣéǹjì ẹ̀. Éfésù God's ló sọ plan bẹ́ẹ̀ orí kìíní mi ò ráyè concerning máa us ga cannot be tẹ̀ kẹ́rin. changed. Ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, ṣáájú ká tó bí ọ. That before the foundation of the Ẹlòmíà ní world, Jeremaya ni mò ń kà. Mi ò gbúdọ̀ sáré. Ẹsẹ̀ kẹrin ẹsẹ̀ need to karùn-ún. read Má jẹ́ kí n sáré jù. Kó lè yí ọ dáadáa pé mi ò dá wàdà. that Pé mò ń bá ọ sọ̀rọ̀. Pọ́lọ́hún mọ̀ kó talking tó to wáyé. you that God Ẹsẹ̀ kẹrin.
àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé He has kí appointed àwa in kí ó lè us jẹ́ mímọ́ before the beginning àti of the world. aláìlábùkù Bá mi níwájú kà rẹ̀ Amplified nínú Bible ìfẹ́. translation yẹn. Bá mi kà. Even as in his love, he chose us. In his plan. Maka. He Nínú chose- ètò rẹ̀, he ó cho- yàn wá. Actually picked us out for himself as his own. Gẹ́gẹ́ bí ètò rẹ̀ pé tèun ló máa jẹ́ láyé. Tètà ló máa jẹ́ láyé. And in his plan Tètà that ló máa jẹ́ láyé. that you Nínú are ètò for God. ayébáyé pé tòun ló máa jẹ́ láyé ò ní His jẹ́ eternal tèmi. plan that you will be for God, Bíbélì ló ń kà. not for the In devil. Christ, before the foundation of the world. Nínú Jésù ló ti máa jẹ́ tèmi káyé tó bẹ̀rẹ̀ Become pé mine. ọjọ́ kan ń bọ̀ tó ń gba Jesus. Jésù olùgbàlà. That you give your life That we should be holy, to Jesus, on a particular consecrated and day. set Pé apart for tèmi ní him, màmá ló máa jẹ́. and blameless in his Bí sight, tí mo lọ ò tí ì débẹ̀. even above reproach before him in love. Máa kọ èdè mi ó For ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ sí èdè tí mo ìsọdọmọ lò nìyẹn. he foreordained Àyànmọ́ us. rẹ ni kí ni o? Èsì. ìsọdọmọ Kí ni àyànmọ́ rẹ o? Adoption, ìsọdọmọ Pé wàá dọmọ mi lọ́jọ́ kan. predestined nípa Jésù Kristi fún ara Tó o bá rẹ̀ ti gba Jésù, sons. wàá dọmọ mi. by Jesus Christ to himself. Àkọọ́lẹ̀ mi á dẹ̀ wá ṣẹ láti bẹ̀. And my proclamation will be Ó fulfilled tán. upon your Ó máa life. sọ láàárọ̀ yìí ni. For he And foreordained Tó o bá fẹ́ us. ráre láyé, The summary of everything. tán bá lórílẹ̀-èdè ò jẹun, wàá jẹun. You will eat if the whole country Bí èdè is tọmọ not yẹn ń lò tó lé ẹsẹ̀ tábà ń kó lọ ní sùúrù o. like the Ó jẹ́ verse kẹsẹ̀ yẹn báwọn la ayé já o. our brother quoted. Ọkàn yẹn ló sọ yẹn. Ìyá ẹ̀ kan lè má gbọ́ lẹ́nu His ẹ̀ níbẹ̀ yẹn. mind and the mom Ìyá ẹ̀ lè má gbọ́ might mo tó sọ not lẹ́nu ẹ̀ rí even be pé aware òun ò fẹ́ wálé, òun fẹ́ tọ̀ ń dọ̀hún. that I wanted to get lost. O mọ nǹkan táwọn ọmọ yẹn ń lò lọ́wọ́. Do you know what our children are So, thinking? ma. currently? Do you know it? Ó jẹ́ gbàdúrà fún wọn. Pray for them. Bóun tẹ pinnu kún àtọ̀ ń dọ̀hún. I want to stay over there. Pé kò sóhun tó ń bọ̀ wá ṣe. There's no reason for him to come back. Ìyá ẹ̀ lè má gbọ́ lẹ́nu ẹ̀ rí. And the mom might not be aware. Oníṣùgbọ́n òun ló kẹsà wà lẹ́sà. Olóhùn gan ló ka ẹsẹ̀ tó bá ń wí. That he read the verse from Olóhùn the gan náà ní kò Bible ká. Olóhùn sì ká. That Olóhùn was ẹsẹ̀ yẹn so- wá ń bá àwọn jà káàkiri. to read the verse, and the verse became a Tí ò word bá for wá him. lábẹ́ ẹ̀kọ́, tí ò bá rí gbàlà ṣe á gbọ́ yẹn. If he's not saved Yeah, yeah. or under the sermon, will he Lọ jókòó tí o. listen to that? Mo yàbàrà sọ́dọ̀ ẹni o. Lọ jókòó tí dáadáa kó ṣiṣẹ́ dé Sit lórí. down with that verse Má tọ̀ ń dọ̀hún o. and do not get lost. Mo ní kó má ṣe. And do not get lost. Tòun tọ́lọ̀ ń kọ lórí ayé rẹ. What God has Ìjà written máa concerning jáde your lórí life, ìwọ ló lè the pinnu devil will pé fight mi ò concerning ṣe. it. And only you can propose in your heart that you won't be Ní involved. tìjì kò lè dá ọ dúró. About Ní ti storm, ọ̀tá, it kò can't lè dá ọ stop dúró. you. The Ní devil ti wàhálà cannot kò stop lè dá ọ dúró. you. The Ní challenges ti ọmọ ènìyàn wò lè cannot dí ọ stop you. lọ́wọ́. Men cannot Ṣùgbọ́n àwọn stop ló lè you. pinnu pé You no, can decide not to mi ò fẹ́, get involved. mi ò ní interest. Can decide that you are not interested. Bẹ̀ tó bá ti sọ pé ò ṣe yẹn, bó bá ṣe ń lọ, kìnní yẹn á máa bá ọjà. Even Pé if you ọmọ decide yìí, not to get you are involved, wasting away. the Ọmọ word yìí, will be ẹ̀ reoccurring. ní mo ní ẹ lò. Ọmọ yìí, Are you ìgbà míì kan gbégi dáná rẹ̀. my child? Ìgbà míì kó. Ìgbà míì kékeré kan déédéé dàrú, kò ní mọ ibi tó ti dàrú. Sometimes things might not work right. Àwọn wùdí àmọ́ àbá ọmọ àjẹ àtúnṣó. And prophets Àwọn ọ̀run ló dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. will be telling you that Àmì àwọn kan ká enemies, ṣẹlẹ̀ ò ní mọ bí ó ti jáde wá. Ee gbogbo ayé Some máa things will ṣáájú ẹ. happen and you know the Àájò source. ọ̀rọ̀ náà mi ṣe. Ẹnìkan ń pè ọ́. they can Ẹnìkan ń try bí to ètò help. fún ẹnìkan ń wá ọ. Or someone Ó ń wá ọ. is searching you Tó bá out le jù, ó lè ṣiṣẹ́ gidi. and they can stop you. Tó Ọlọ́run létò fún ẹ o. God has a plan. Kò for dẹ̀ you. sẹ́nìkan tó jó lófo. And none Tálẹ́ǹtì ó Nobody pín is fún àwọn empty. òjíṣẹ́ rẹ̀ tó bá ti gba Jésù. Ó fẹ́ ẹnìkan ní márùn-ún. talent is Ó fẹ́ given ẹnìkan ní unto méjì. all those Kò that sí are ẹnìkan saved. tó ṣòfo. Kò sẹ́ni tí ò fún ní nǹkan. And nobody is empty. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó fún mi ní nǹkan. Everyone has something. Ó rán mi wá lófo. Mi ò ń ṣe olófo oníkẹ́nìkan tó máa fi mi ṣe láàyè. I'm not empty. You have a purpose for my life. Kò sẹ́nìkan tó ń ṣe olófo. You have a purpose for my life. Jésù Olúwa wa. In Jesus' Jẹ́ name. kí n
tẹnumọ́ mo fẹ́ ṣíwọ́ ká máa lọ nítorí I want to àkókò mi ti conclude lọ. before we go. Má gbàgbé o. Do not forget, To whom much is given, much is expected. Lọ́wọ́ ẹni tí a fún ní púpọ̀, lọ́wọ́ ẹ̀ la ó ti béèrè. much Ọ̀rọ̀ rẹ̀ ò ṣojú is lásán. expected from you. Rántí ibi tó o ti wá, máa pàtàn lérà ẹ where you are lórí. from, and remember, Má jẹ́ kọ́ lọ́hùn pàtàn lé ọ remind lórí o. yourself of where you are coming from. Kúkú máa ayé mi mo fi ń wàásù, ayé mi. Mo yóò Preach dọ̀la, with my mo máa ń life. pàtàn lérà mi lórí ibi tí mo And ti I jáde remind wá. myself of where I came from. Mi ò tójú ọ̀run wọ̀. I'm not from the sky Mi ò ṣe rí àpáta mo ti dìde or àpáta ò from tiẹ̀ sí. the rock. Ẹlòmíì alátàpáta ń dé mi ò torí àpáta dìde. I'm not from the Nínú rock, erùpẹ̀ ẹ̀rẹ̀. from the miry clay. Láàárín àwọn ìtùn. Lọ́kàrí láàárín àwọn ìtùn. Tó máa pàtàn lé ẹ lórí. Máa ohun tó rò kó jẹ́ yẹn Ọlọ́run kàn ń rò kó mọ. Kò ń ṣe pé o mọ̀wé nígbà tó wà ní skul. Ọlọ́run ti rí wájú. Bóyá òun ló fẹ́ atẹ́gùn sí ẹ tó fi lè God kàwé is díẹ̀ tó already fi mọ̀wé aware kà. of Not that it. you are brilliant. O dédé brilliant. It is just God. O dédé brilliant. You are So not why did you graduate? intelligent Oh, on did your they own. brilliant? You didn't graduate Baba, on time Mo ń sọ because you are brilliant. nígbà míì bó tiẹ̀ ṣe ń bá mi tó bá ti ń jọ́sìn máa forí balẹ̀. I always bow down when I'm I watching shouldn't go to God. school. I shouldn't. Ó yẹ kí n lọ sí ilé ìwé. Kò tí ẹ yẹ kí n kàwé rárá kí n gbóòórùn ìwé débi pé mi ò rí bí mo tún máa gba Jésù. Ó yẹ kí n lọ sí ilé ìwé. Ìjọ́ tó bá tún forí balẹ̀ pé mo wà ní class 1 nígbà tí dájú mi wá sáyé dé grand school pé tó wá bá professor Bọ́dúnrin kò tí ì dá professor gbà yẹn pé wọ́n As a fẹ́ fi class gbà one. ẹni wọ́n fẹ́ joyè ilé wa. When my dad came My to father meet shoe is born aláàyè. the professor, Ó lóun ò joyè. Bọ̀dá ló pè mí. Ó lóun ò joyè. Ó ní tóun ò bá ti joyè. Ó ní tóun bá ti joyè. Ó láyé Peter bàjẹ́. Ó ní And my púpọ̀ dad tóun bá fi láyé. refused Ó láyé wọn wó. to become That was 1965. the Bọ̀dá ló priest. pè mí. Ó ní gbọ́n nǹkan kò dẹ̀ ní túmọ̀ sí mi. Ó ní kí n gbọ́n nǹkan tí bọ̀dá sọ fún un. And my uncle called me Ó ní bọ̀dá sọ fún un pé and told me what my ó ní dad Peter lọ múra o. told him. Lọ múra o. Gbà yẹn mo ń repeat class 1 mo ti fọdún kan gbá bọ̀. I was repeating class 1 then. Ẹni tán torí ẹ̀ kú. Ẹni tán torí ẹ̀ kú tí ò ṣe ké. Lamasa. So I shouldn't go to school. I shouldn't read at all. Ó yẹ kí n lọ sí ilé ìwé. Kódà nígbà tí mo bẹ̀rẹ̀ wàásù tọwọ́ bá tẹ̀ mí bóyá bẹ̀yẹ ni bóyá ẹjọ́ yẹn gan ni gbòòrò bá fi bàjẹ́. Wọ́n fẹ́ gbé mi gbígbé ká lọ initiate mi. Wọ́n fẹ́ gbé mi gbígbé. Wọ́n gbé mi wọnú gbó lọ. Wanted to initiate me. Should I be preaching the gospel? And I shouldn't be preaching the gospel. So kó kàn wo you are what you are dédé pọ̀ by what? A jẹ́ ohun tá a jẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọmọ tó tọ́ yẹn tó lọ school That lákàtà ẹ̀. child that you trained. Ronú ẹ̀ wò. Should you be able to train that child? Ṣó yẹ kó o rí nǹkan tí wàá fi tọ́? Nu wàhálà tó là kọjá. Should you even have a house on your head? Challenges you went through. Ṣó yẹ kó o ní Irú mi ilé ló ń tọ́mọ. tó ń gbé. Or train a Ìwọ̀n child. ló jẹ́ kí bàbá àwọn gan-an. And that was Nígbà tí mo why jáde ìwé mẹ́wàá lásán. Ṣé ẹ rántí pé mo sọ lójú you yín? know I've told you Ó before. ra bíà. After Ó dẹ̀ ṣí fìlà. school Ó pe àwọn ẹgbẹ́ ẹ̀. certificates, Ó ní ká wọ́n á bá òun ṣe àjọyọ̀ pé òun tọ́mọ ní ìwé mélòó. and they celebrated it. Ọ̀gáre jàre. Bẹ́ẹ̀ tí gbọ́ rìsọ́ọ̀tì tán ti mú bí abẹ́ nínú ilé. And I've not seen the result when they were already celebrating. So ètò Ọlọ́run wà, àkọọ́lẹ̀ wà. Inú As a àkọọ́lẹ̀ plan of yẹn ló God. dédé rí i pé omi rìnrìn àjò As bó in ṣe that ń rìn plan, bọ̀. Ó ń that- rìn bọ̀, ó ń rìn bọ̀, ó ń rìn bọ̀. Ibi tó wà yẹn, You are. ètò wà. Where you Ó are, ṣèrìn, ó ṣiṣẹ́. there is a Ogun tó plan. ń jà ọ́, there is a purpose for that battle. To fulfill Díwà its purpose. fún ìdojúkọ. Wọ́n ní kó fọkàn ra ẹ balẹ̀. Fọkàn ra ẹ balẹ̀. Ẹnu kẹ́nìkan ni kó ṣe. Bàbá, mo dé láti ṣe.
n tó bá ní fi mi ṣe láyé ni mo máa fa ayé mi ṣe. Kò lè ọ̀rọ̀ come àdúrà ẹ̀ to sílẹ̀ bí do ọmọdé thy kọ́lọ̀ will. máa rán ọ níṣẹ́. And you humble yourself before And at God. the end of to the send day, you. mo ń bọ̀ bẹ́ẹ̀ I'm àkọ́kọ́ coming there. burúkú mi. Àwọn tó mo ti sọ dáadáa, àwọn tó bá ọ sọkún, wọ́n á wá bá ọ And yọ̀. those that cried with you will rejoice. Àwọn tó fi ọ̀rẹ́ ní lónìí, wọ́n bọ̀ wá bá ọ yọ̀. And those that laughed at you will rejoice with you. Ní sùúrù, Be patient. ní sùúrù, Be ní patient. sùúrù. Jẹ́ kán rẹ́rìn ẹ̀, Let them laugh jẹ́ at kán fi you. ọ ṣàwàdà, Let them laugh at you. jẹ́ kán fi ọ ṣe yẹ̀yẹ́. Let them laugh at you. Kẹ́ni kan ní kóra rẹ síwájú Olúwa. Take yourself to God's presence. Kì í kú o, kì í kú, It doesn't kì í die. kú. Ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe kéne The kì word í of kú. God doesn't die. Gbólóhùn tí a sọ lórí ayé yẹn yóò ṣe kéne. And that word will be fulfilled. Ẹ ń parí ẹ̀kọ́ ká máa lọ ní. Let me conclude. A ò sọ gbogbo ẹ̀kọ́ tán lọ́jọ́ kan. We can't finish the whole sermon. Ṣùgbọ́n ní tèmi o, But as for mo me, ń parí ẹ̀ síbẹ̀ pé I a bí mi, conclude. a yà mí sọ́tọ̀ I've been separated fún ìfẹ́ Ọlọ́run. for the will of Ọlọ́run ní God. mi lọ́kàn God has me pé in mind màá wúlò fún un láyé. that I will be useful for Èmi Him. ré Olúwa, Yeah, yeah. mi ò sì ní yẹ ẹsẹ̀ lọ́dọ̀ rẹ̀. N tó kọ lórí ayé mi yóò Stop. ṣẹ. I Ọjọ́ kan want to bọ̀ have written jẹ́ kí n parí concerning ẹ̀ me síbẹ̀. fulfilled. Wọ́n ti ń bá mi jó lónìí, ọmọ mi ló sọ bẹ́ẹ̀ o. Bá mi jó wá ní bàbá. ètò ọlọ́run ṣẹ ìwọ mi bàbá gbé sókè. Among your colleagues, God will lift you up. Òróró títún ní Jésù dá lémi ní orí. àgbèmí nílé Olúwa Bíbélì ṣẹ mọ́ Bíbélì yóò ṣẹ mọ́ ọ lára. And the Bible will feed upon your life. Láàrin ẹgbẹ́, God will lift you up. Man, God will lift you up among your God will equals. lift you up amongst your enemies. The purpose of God will come to pass in your life. And God's purpose will be fulfilled. Jẹ́ ká gbàdúrà mọ́ lọ́lé. Let's pray. So you bow down your head. Ọ̀rọ̀ Ọlọ́run bá ọ lọ́kàn. Today, the word of God has Pé o fẹ́ touched your fayé ẹ heart. lé Jésù lọ́wọ́. I want to give your life unto Pé o Him. fẹ́ lo ayé ẹ bó ṣe wu ara ẹ mọ́. And you don't want to live for yourself. Ayé kan Jésù ló fẹ́ lò fún. And this life will be used for Pàápàá tó Him. bá ń ṣe ìpinnu yẹn fún ìgbà àkọ́kọ́. If you Ṣe lórí are ẹsẹ̀ taking rẹ̀. this bold step for the first time, Pé rise mo on fẹ́ your lo ayé feet. kan fún Jésù. I want to use my life for Ẹ̀ṣẹ̀ ò Jesus ní bá Christ. mi lò ó. That sin, I Mi will ò not live in ní sin. lo bí mo ṣe fẹ́ mọ́. I will not live Ṣe for lórí ẹsẹ̀ myself. rẹ̀ mo fẹ́ gbàdúrà fún ọ. You rise on your feet. Mi I ò want ní to lo pray for ayé you. nílòkulò mọ́. I will not live for Mi myself. ò ní lo fún ìfẹ́kọ̀fẹ́ I ara will not mọ́. live Mi ò ní for lo nature fún of sin. ìfẹ́kọ̀fẹ́ I ènìyàn. will not live for nature of sin. Jésù olùgbàlà. Jesus, Mo dé láàárọ̀ yìí. I've come, O Lord. Máa sọ bẹ́ẹ̀. Mo dé láàárọ̀ yìí. I've come this morning. Láti mú ète rẹ ṣẹ láyé. Fulfill your plan for my life. Mi ò ní ṣe ohun tó wu ara mi mọ́. I won't do Mo my fẹ́ own ṣe ohun will. tó wù ọ́ láyé. I want to fulfill your plan. Mo fẹ́ rìn nínú ìlànà rẹ I want to láyé. walk in your plan Mo for my fẹ́ kẹ̀tẹ̀ life. rẹ̀ ó ṣẹ mọ́ mi lára. I want your plan to be fulfilled upon my life. Jésù ìwọ ni Olúwa o. Jesus, you are the Lord. Jẹ́ Olúwa mi láti àárọ̀ Be yìí. my Lord this morning. Jẹ́ Olúwa àti Ọlọ́run mi. Lord and my Savior Tó máa mú mi this lanú morning. ìrìn àjò That ayé will já. help me to the journey of life. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Gbogbo ẹ̀yin tó ń ṣe ìpinnu ẹ̀ láàárọ̀ ẹ̀jẹ̀ Jésù kó wọ All ẹ̀ṣẹ̀ those yín. making decisions this morning, the Wọ́n ló blood ní of lọ́jọ́ Jesus kan wash your ṣoṣo sin. ló máa mú ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè kúrò. A single day So you clean ẹ̀ṣẹ̀ the tí ẹ sin. ti dá láti bẹ̀rẹ̀ ayé yín. see, Gbogbo ohun tó jẹ́ ìdíwọ́ fún yín nínú ayé láàárọ̀ will yìí be kẹ́jẹ̀ cleansed Jésù kó pa. away by His blood. In Jesus' name. Jésù di Olúwa yín. He became Lord. Jésù di Ọlọ́run yín. Amen. Ó di alákòóso ayé yín. Amen. Ẹ̀ṣẹ̀ ò ní Overseer ṣàkóso of ayé your yín. life. Amen. And sin will not oversee Agbára your tí ẹ life. fi lu ayé yín fún Jésù kó máa bá yín kọ́ wọ́rin. Power to live for Him accompany Ní you. orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus' name. Padà padà sórí eékún ẹ̀. Apá Pray. kejì. Continue praying. The second part. Ó rí pé ọ̀rọ̀ Ọlọ́run ń ṣáná sí ọ lẹ́mìí. See, your soul is being ignited by the word of God. Pé àwọn ọ̀rọ̀ kan ń jà lókù ẹ pé nǹkan báyìí ló máa fa yí ẹ ṣe. And some Ó wá ń ní ọ words lára láti gbé are stepping ìgbésẹ̀. you up. Bẹ́ẹ̀ ló ṣáà ń jìbàrà Of what tí ayé to ń fà ọ́. live Mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ láàárọ̀ yìí. I want to help you this morning. Pé mi ò fẹ́ wéètì sínú ayé dìde lórí You ẹsẹ̀ are rẹ̀. making a decision that you want to waste in the Ohun tó ń world. jà lókù ẹ yẹn.
That thing that's stirring tó up ń your wú heart, ọkàn ẹ sókè pé o máa fa ayé ẹ ṣe yẹn. that you want to live ó for, wá ń dàbí pé kò ní í ṣe yẹn tó ṣáà and ń as bí. if it òun will lọ not be ayé ẹ fulfilled. ṣìbálàṣìbolo àwọn And you yẹn are dìde lórí ẹsẹ̀ living ni. fẹ́ gbàdúrà for fún yourself. Rise on your feet. òkèlè yẹn ń mú ya lọ́kàn pé ọlọ́run lè tò ṣùgbọ́n Something is stirring ẹran your ara heart ò fẹ́ kó o up ṣe. that God has a plan for your life, fẹ́ gbàdúrà fún but the lust of the flesh is stopping you. pé kó o ṣe want to pray àṣẹ for tó you. wù ọ́ láyé mo fẹ́ gbàdúrà fún pé olúwa I want to pray for you. n tó wù ọ́ nìkan ni mo fẹ́ And ṣe. Lord, I want to fulfill purpose. mo dé láti Your ṣe will. ìfẹ́ rẹ. I want to fulfill your will, ìwọ O ló Lord. ru ọkàn mi sókè. Here I am to do your will, O Lord. ète rẹ ṣẹ lórí You kírúsì. stirred up my, máa sọ bẹ́ẹ̀ o ète heart. rẹ yóò ṣẹ lórí ayé mi. your purpose shall be fulfilled upon my life. n tó kọ lórí ayé mi yóò ní What you ìmúṣẹ. have planned shall be fulfilled mo upon my pinnu life. pé màá tẹ̀lé ọ. I have proposed mo to follow pinnu you, pé màá O mú Lord, ète rẹ ṣẹ. that I will fulfill your purpose in ọ̀rọ̀ my rẹ ti life. bà mí láyà. And your word has touched my mo dé láti heart. ṣe ìfẹ́ Here rẹ. I am to do your ìpinnu will, ọkàn mi O ni pé God. màá ṣe ìfẹ́ rẹ láyé. It's my purpose, my plan to do your will. jẹ́ olúwa ọlọ́run gbogbo O àgbáyé. Lord, the King of the whole mo universe, fi àwọn wọ̀nyí lé ọ lọ́wọ́ láàárọ̀ yìí. commit this unto your ẹ mọ́ hands. kóró yín lágbára. The Holy Spirit encircle you. ọ̀rọ̀ ọlọ́run yóò ṣẹ mọ́ yín lára. The word of God shall be fulfilled. láti ìjì ayé olúwa yóò fà yín gòkè. For the storms of láàrin life shall agbami be ayé lifted. olúwa yóò fà yín gòkè. For the storms of life shall be agbára lifted. ọlọ́run kó ṣíjì bò yín. The power of God rest upon you. láti àkókò yìí lọ orí ọ̀fẹ́ àti máa mú ète yẹn ṣẹ kó máa bá a ní And kọ́ from wá. now on, he shall fulfill his will. ní orúkọ jésù ni mo gbàdúrà. Jesus then prayed. padà sórí eékún ẹ apá kẹta. Go back to your knee. ìjì ń jà ó ń rẹ̀ ọ́. There are storms and you are wàhálà tó wà tired. yí ọká ó ti ń rẹ̀ ọ́. There are waves ó of wá dàbí emotions pé making you ọlọ́run ń to be purọ́. weary. And it's Kí ló like dé God ẹsẹ̀ mo fẹ́ is gbàdúrà blind. fún? Rise on your feet. I ó want wá to pray dàbí for pé you. ọlọ́run mi tàn ọ́ It's jẹ. as if God is deceiving you. pé ẹlẹ́tàn lọ́lọ́run jàre. And God ó sọ bẹ́ẹ̀ o is a ṣùgbọ́n deceiver. wàhálà yẹn pọ̀. But you are faced with ìjì challenges. náà kò máa ní ìwọ̀n. And challenges. olúwa are not ìjì yìí ò máa ní ìwọ̀n o. ìjì yìí ò máa ní ìwọ̀n o. Troubles are not minimal. O ṣùgbọ́n mo Lord. fẹ́ gúnlẹ̀ láyọ̀. But I want to arrive safely, O Lord. olóòótọ́ ni ọ́. You are a mo faithful fẹ́ wé God. ète rẹ ṣẹ. I want to fulfill ṣùgbọ́n your ìjì ń jà purpose. yí mi ká bàbá. The troubles rẹ́ ìrànlọ́wọ́ sí mi láti orí ìtẹ́ moving rẹ̀. around me. Send your wọ́n help lóhun tó unto ti me. sọ̀rọ̀. You that you have spoken. ọ̀rọ̀ tó sọ jẹ́ ó ṣẹ mọ́ mi What is lára. spoken should fulfill upon my life. Jesus. ìwọ kò lè ṣẹlẹ̀ ìdíwájú késárì. You must appear before àti àwọn Caesar. tí ọlọ́run kó lé ọ lọ́wọ́. With those that accompany you. ẹ ò ní ṣòfò ẹ̀mí. ètè ọlọ́run kò ní ṣaláìṣẹ lórí. àti àwọn tọ́lọ́run kó lé yín lọ́wọ́. gbogbo tọ́lọ́run kọ yóò ṣẹ. All that is given unto you shall be fulfilled. ìkúùkù lè gbójú ọjọ́. There might be cloud, ó ní bí ẹ̀rọ jò. even without bí rain. ẹ̀rí jì bí atẹ́gùn òfẹ́. ẹ ó bomi. We drink. ọlọ́run kì í ṣe ènìyàn. He is not man tí kì í ṣèké. that he should lie. kì í ṣọmọ ènìyàn. He is not man tí yóò ronú padà tá lóun ṣe that should bẹ́ẹ̀ mọ́. repent. àkọọ́lẹ̀ kan sọ pé the gifts and the calling of God are without repentance. pé ọlọ́run pinnu fọlọ́run ti sọ̀rọ̀ fún mú ẹ̀bùn kan jáde pọ́ sọ̀rọ̀ orí ọ̀fẹ́ kan ọlọ́run ò yí padà kúrò níbẹ̀. He's not changing from there. ọlọ́run tó sọ pé kí a tó bí àwọn ọmọ náà kí wọ́n tó ṣe rere Ísáù ni mo kórìíra Jacob ni mo yàn. Jacob have appointed. ìjà lórí Jacob That was àkọọ́lẹ̀ God ọlọ́run on ṣẹ Jacob, mọ́ but God's ìjì tó plan ń was jà fulfilled. lórí ayé yín The storm àkọọ́lẹ̀ for ọlọ́run your yóò life ṣẹ mọ́ yín lára. Fulfillment of God's plan. kódà ìjì yìí yóò gbé yín débi tí a ṣe yọ. To the ìyẹn point. gẹ́gẹ́gẹ́gẹ́ ló máa mẹ́tẹ̀ ọlọ́run ṣẹ. wàhálà yìí gẹ́gẹ́gẹ́gẹ́ ló máa mẹ́tẹ̀ ọlọ́run ṣẹ. This storm fulfill his plan on your life. bẹ́ẹ̀ ni kó máa rí. In Jesus' ní name. orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. Jesus' name. I have prayed. finally tó o bá mọ̀ Àkótán. pé lóòótọ́ ló máa jẹ́ ikọ̀ ọlọ́run If you know you will be àti his servant, òkùnfọ̀ ọlọ́run ní ayé and spokesperson. ìdí lórí ẹsẹ̀ rẹ̀. rise on your pé feet. ikọ̀ ọlọ́run ni ọ́ ọlọ́run ló máa lò ọ́ God láyé You will be his èso ò ní servant yá ọ lò and his láyé. spokesperson. And the devil olúwa a bí will not mi use you. pé kí n jẹ́ ikọ̀ rẹ
I'm born that I may be your ìwọ servant. ló sọ nínú ètò ayébáyé rẹ. You have said ẹnìkan it ò lè ṣe in your lòdì sí. eternal plan, and nobody can stop nítorí náà this. ọlọ́run èmi rẹ níwájú rẹ Here kò I rẹ am before lọ́wọ́ sí. you, O Lord. Send your ikọ̀ rẹ help ni unto mí me. ò ń ṣe kọ ìṣù. I'm your ohun hemisphere. tó sọ yẹn yóò I'm ṣẹ. not for the devil. èmi náà dúró tí ikọ̀ rẹ ni mí. ikọ̀ rẹ ni mí. I am yours. ikọ̀ rẹ ni mí bàbá. Yours, O Lord. ikọ̀ rẹ ni mí olódùmarè. Yours, O Lord. ikọ̀ rẹ ni mí àpáta ayérayé. ikọ̀ rẹ ni mí olúwa àwọn olúwa. ikọ̀ rẹ ni mí olúwa àwọn olúwa. mi ò ń ṣe kọ̀ ìṣù mi ò ń ṣe Nothing kọ̀ can stop ayé. this. In the mighty name of Jesus. mi ò ní ṣòfò láyé. I will not waste away. Mi ò ní In the fàyè mighty ṣòfò. name of Jesus. mi ò ní parí ayé mi I will nínú not waste away or ìbànújẹ́. end up mi my ò ní life ráre láyé. in nítorí agony. náà mo dé olúwa. I will not waste away. mo Here dé I am, O olúwa mo Lord. yọ mo náwó sí ikọ̀ rẹ ni mí. I cleave unto you, O Lord, because I'm your son. Sátánì lórí ọ̀rọ̀ mi panu mọ́. I'm Satan upon lórí my ọ̀rọ̀ mi life. panu mọ́. Stay lórí ọ̀rọ̀ mi silent. panu mọ́. Upon my life, o stay lè yé silent. ti ọlọ́run You padà. can't change God's o plan of lè my yé life. ti ọlọ́run You padà. can't change God's plan of my panu life. mọ́ lórí ọ̀rọ̀ mi. Stay silent o upon lè my yé life. ti ọlọ́run You padà. can't change God's plan upon my ọlọ́run life. ti sọ̀rọ̀. You have spoken yóò ṣẹ. and shall be fulfilled. Jésù olúwa wa. Amen. Jesus' name. bó ṣe rí la ṣe sọ yẹn o bàbá. We have said it as it ètò rẹ yóò is. ṣẹ báwọn ọmọ wọ̀nyẹn lára. Amen. Plan shall be fulfilled upon your àkọọ́lẹ̀ children. àyànmọ́ tí a ń kà yìí yóò ṣẹ. And they have been Amen. predestined to You will fulfill fulfill your your purpose. destiny. Amen. You are called to be sons of God. You Amen. are called to be spokesman for God. Amen. That purpose will come to pass. Amen. That purpose cannot be thwarted. Amen. Ètò rẹ̀ rú fún ayé yín. Nùwé Tó fún mi. Books. nùwé Tó fún mi. kọ́ Ọ̀nà mi yóò là kí ìlànà ọ̀rọ̀ mi yóò fẹ́. Òwe gbogbo rí olórí ogun àti ẹlẹ́sìn ìwọ pẹ̀lú mi láti ráyé já. Agbára àṣeyọrí wà lórí fóun kò sóhun. ọwọ́ rere olúwa ń kó máa bá yín lọ. ètò ọlọ́run yóò ṣẹ. bẹ́ẹ̀ ni kó máa rí. sọ jésù mo gbàdúrà. ìyàwó mẹ́ta. Amen.